Let us rise up. adúpẹ́ gidigidi lẹ́ẹ̀kan sí láàárọ̀ yìí. Thank you so much for this morning. à ń lọ inú ọ̀rọ̀ bá wa sọ̀rọ̀. We are going to speak to God. kó wa déwájú yín. Make us your presence. káfáyọ̀ padà lọ́lé. We will go home with joy. ní orúkọ Jésù ni mo gba àdúrà. In Jesus' name. tó kẹ́yìn nínú ẹ̀kọ́ wa ni a pè àkórí ẹ̀ ní wò ó ọba yín ó ń bọ̀. The last part of this retreat is what we want to consider this morning, which says, "Behold, your King is coming back." ẹ rí ibi tí a ti bẹ̀rẹ̀ nínú Jòhánù orí kọkàndínlógún ẹsẹ̀ ìkẹrin ẹsẹ̀ ìkarùn-ún tí a bá tún lọ sẹ́sẹ̀ ìkẹrìnlá ẹ jẹ́ ká padà síbẹ̀ kó lè yé wa. You see where we started from, John chapter 19, verse 4. ẹsẹ̀ ìkẹrin. Pílátù sì tún jáde yes wọ́n sì fún wọn pé yes. wò ó mo mú un jáde tọ̀ yín wá kí ẹ̀yin kí ó lè mọ̀ pé èmi kò rí ẹ̀ṣẹ̀ kan lọ́wọ́ rẹ̀. Nítorí náà Jésù jáde wá tí òun ti adé ẹ̀gún àti aṣọ elése àlùkò. Pílátù sì wí fún wọn pé ẹ wo ọkùnrin náà. ẹ wo kí ni o ọkùnrin. Behold the man. ẹsẹ̀ ìkẹrìnlá. Verse 14. Ó jẹ́ ìpalẹ̀mọ́ àjọ ìrékọjá. Ó jẹ́ ìwọ̀n wákàtí ẹ̀kẹfà. Ó sì wí fún àwọn Júù pé ẹ wo ọba yín. ẹ wo ta ni o. Ọba yín. Behold your king. Júù ní wọn ò lọ́ba. The Jews said they don't have any king. Bíbélì wa sọ fún wa nínú Jòhánù orí kìíní ẹsẹ̀ kejìlá. Bible told ó us in tọ̀ John chapter àwọn 1 verse tirẹ̀ 12. wá. He came àwọn to Júù ènìyàn rẹ̀ the Jews, wọn his ò people, gbà á. they rejected him. Iye àwọn tó gbà á All those a who fún wọn láàyè. accepted him were given. Ọlọ́run rọ̀jò agbára lé wọn lórí. God poured. ó fún wọn ní rain of power ìrànlọ́wọ́ on them. ìrànlọ́wọ́ tòkè He wá helped them. There were help from above kí wọ́n lè dọ́mọ Ọlọ́run for them to become the kéètò son of God. ayébáyé kò ṣẹ̀ mọ́ wọn lára. That the eternal plan of God be fulfilled in their lives. ìyẹn ló kàn wá tí a fi wà níbí lónìí. That is the purpose of our gathering here today. Jésù dé bí ọba wa. Jesus came as our king. ìgbà tó ń lọ sórí igi àgbélébù Why he was Bí a going ṣe for gbọ́, crucifixion. ó According to ké this, pé aṣọ òkèlè tẹ́ḿpìlì fàya. he cried and the veil of the temple rented. Ọlọ́run jáde kó òun aṣọ. God maybe gone out of ó jáde kó òun ilé tí a fi ọwọ́ kọ́. he moved out of the house built Bíbélì with wá hands. ní ìmúṣẹ pé Ọlọ́run kì í gbé ilé tí a fi. And Bible fulfilled. eléyìí lè bí ó God wò. does dwell in the house built with hands. oníròyìn ìbìnújẹ́ ọkàn tó wárìrì sí ọ̀rọ̀ mi. Isaiah ló ń sọ àsọtẹ́lẹ̀ náà. That is according to Isaiah. ibẹ̀ ni bàbá Stephen ti mú ẹ̀kọ́ That was where nígbà tí wọ́n Brother fi Stephen- ẹ̀sùn kan pé ó bà bí mímọ́ jẹ́. ó lọ́lọ́run ìgbélé when tí he a was fi ọwọ́ accused, kọ́. he was ruined the temple, and he said God doesn't dwell in the temple built with hands. bóyá ìgbà tí Jésù bá dé Maybe when Jesus called, ni wọ́n máa rí àpótí ẹ̀rí. maybe the Ark of Covenant will be found there. wọn ò lè rí They can't see it torí àpótí ẹ̀rí ti sọ̀kalẹ̀ sínú ọkàn ọmọ ènìyàn. because the Ark of the Covenant is already in the heart of man. ẹ̀rù kan wọ̀nyí jẹ́ àpẹẹrẹ. These ó things jẹ́ òjìji. were Àwọn a nǹkan shadow, tí ń bọ̀. example of what's to come. n tó ṣe pàtàkì nínú àpótí ẹ̀rí What is important in that Ark of ní Covenant? òkúta tí a fi ọwọ́ kọ́. The table written with hands. Ọlọ́run dẹ̀ ti sọ pé èmi yóò kọ òfin mi sínú wọn. And God said, I inú will write ọkàn wọn lèmi yóò the law kọ in their ọ̀rọ̀ heart, mi sí. and in their heart will I write my word. so kì í ṣe ara wà láàmú. Not on the table of stone. ògo téèyàn ní ògo yẹn ti kọjá lọ. That glory has departed ìyẹn already. dógbó That one is, ó ti gbódà Ọlọ́run ò lò yẹn mọ́. God is not using that one so anymore. Ọlọ́run ti dé ènìyàn lálejò. God has visited man. wúrà tí a fi bo nínú àti lóde. The gold cover that they used to cover it in and out. Aṣọ òdodo tá a fẹ́ wọ̀ wá nìyẹn. That is the garment of righteousness that was put upon all. Put upon all. so ìdè bàjẹ́ ò lè bá wa mọ́ láéláé. We cannot see corruption again. so
ọba náà bí ẹ̀kọ́ Jésù. The king, like ó ní the ẹ sọ sermon pé of ìjọba Christ. Ọlọ́run ń bọ̀. ó ní You ìjọba said the Ọlọ́run kingdom ti of God dé is sínú coming. ọkàn The kingdom yín. of God is in your heart already. ìgbà tó wà láyé ń wàásù rẹ̀. When he was in the heart, he preached that gospel. ìwàásù ìjọba Ọlọ́run ló ṣe. He preached the ṣùgbọ́n gospel of ó wá ń sọ the pé kingdom of ó wá ń God. ṣe ẹ̀kọ́ ìjọba ọ̀run. He was teaching the sermon of the kingdom ẹ̀kọ́ ìjọba of ọ̀run yẹn ní God. ìgbà tí Ọlọ́run máa dé sínú ọkàn ọmọ ènìyàn tí ìgbàlá máa ṣẹlẹ̀. That kingdom of God is when God will visit Kingdom man. of that heaven. is kingdom of heaven. Heaven. That Kingdom the of salvation God will happen. ìyẹn ń bọ̀ níwájú. Kingdom of heaven. Ìgbàlá bẹ̀rẹ̀ nínú ọkàn yín. Ìjọba ọ̀run ni ìgbà tí ìgbàlá ṣẹlẹ̀ nínú ọkàn. All the lectures on the kingdom of heaven Gbogbo was ẹ̀kọ́ pinpointing to the ìjọba àti time ọ̀run. when Jesus who died, shed his Ó ń blood, tọ́ka sí ìgbà and tí God Jésù will àkúdá visit man to live in man. tí Ọlọ́run á bẹ ènìyàn ò táwa máa gbé nínú ènìyàn. So today, God is living in us. Ọlọ́run gbé nínú wa. Like my alàgbà was saying in the morning when he was leading prayers on the last day of the feast, he cried. He Gẹ́gẹ́ bí ẹni cried. tó dájú wa Jesus láàárọ̀ tó cried. sọ ní ọjọ́ ìkẹyìn If anybody is thirsty, let him come. Tó ń gbẹ bá ń gbẹ ẹnikẹ́ni jẹ́ kó wá. Ó ní omi ìyè yóò máa sun ní ọkàn ẹni tí ó bá gbà mí gbọ́. The water of life will be coming out of those who believe in Wọ́n ló me. wí èyí. Saying this, Jòhánù ló kọ yẹn. Ó according to John, wí èyí saying this ní ti ẹ̀mí mímọ́ of the Holy tí àwọn Spirit, tó ń bọ̀ wàá gbàgbọ́ máa gbà. that those who are coming to believe him will receive. Ìgbà tó ń sọ̀rọ̀ yìí, While he was saying this, àti ìfi ẹ̀mí mímọ́ fọ́nẹ. Holy Spirit have not been given to Torí men Jésù ò tí ì wọnú ògo. because Jesus is yet to enter into his glory. Ó ti padà sínú ògo yẹn là ń wò lánàá. He has Àti returned ìjẹta, into the glory. ó ti jókòó sínú ògo lórí ìtẹ́ lókè. Sitting in Lẹ́yìn the tó glory jókòó upon sórí the throne. ògo. Ìgbà yẹn ni ìgbàlá bẹ̀rẹ̀ bí a ṣe gbọ́ lánàá. It was then salvation started. So ìjọba Ọlọ́run ti dé sínú ọkàn wa The kingdom báyìí. of God is in our heart now. Ìjọba Ọlọ́run, The kingdom- ìjọba ọ̀run ti dé sínú ọkàn wa The báyìí. kingdom of heaven is in our heart So now. Ọlọ́run ti dé wa lálejò God báyìí. has visited us. Shout hallelujah. Eke hallelujah. Shout hallelujah. Eke Hallelujah. So àwọn tí Ọlọ́run dé lálejò yẹn. All those whom God visited. Alọ́wà ẹ gbọ́ mi dáadáa o kí n tó máa lọ ẹsẹ̀ mọ́ ẹsẹ̀. Listen to me very well. Ìpele ẹ má gbàgbé o ọba yín ń bọ̀. Your king is coming. Mo tún sọ I repeat. Israẹli ni wọn ò lọ́ba Israelites said they pé don't have Késárì king. ni ọba wọn. That Caesar is their king. Ọlọ́run dẹ̀ rọra pa wọ́n tì. And God set them apart. Àwa gbèdé Paul According to the language of nínú Róòmù orí ìkọkànlá. in Romans chapter 11. Ẹ̀ka ìyẹ̀ka ayádànù. That the branch was breaking off. Àwa lọ mú igi òróró ólífì tó lòdì sí ẹ̀dá. And the Igi òróró ólífì a lọ mú nínú igbó. Àwa lọ sí ara igi òróró rere. olive tree, the wild olive tree, Thank you. was brought out of the Ṣùgbọ́n bí a bush bá and ya then nínú àwọn grafted ẹ̀ka into the kúrò Yes. good olive tí a sì tree. lọ́ ìwọ tí í ṣe igi òróró ìgbẹ́ sára wọn. Igi òróró ìgbẹ́ yẹn la wá lọ sí ara That wild olive ólífì rere. was now grafted into that tí ìwọ sì ń good bá olive wọn tree. pín nínú gbòǹgbò àti ọ̀rá igi òróró náà. Gbòǹgbò àti ọ̀rá igi òróró. Gbòǹgbò yẹn ni Jésù tó rù wá. The Òun root ni of igi the tó rù olive wá. tree is the one that bears Àwa us. di ẹ̀ka rẹ̀. We now become his branch. Akànrọ́ra fi wá síbẹ̀ We náà. were just grafted into it. Àwa fún àwọn orílẹ̀-èdè gbogbo ní àǹfààní díẹ̀ And kékeré. all nations were given just a Ẹ little gbọ́ mi o. chance. Àǹfààní díẹ̀ ta fún orílẹ̀-èdè gbogbo yẹn. That little chance that was Tí à ń given to láyọ̀ all ìgbàlà. nations, that we have joy of salvation. Tí Jésù ń gbénu wa lónìí. Jesus dwell in us today. Tó gòkè lọ. He ascended to heaven, Ó jókòó lórí ìtẹ́ lókè. sitting on the throne above, Ó sì pinnu pé òun padà á bọ̀. and has determined to come back. Ṣé ẹ rí ẹ má gbàgbé a ti gbọ́ nínú ẹ̀kọ́ Don't ìgbé. forget, we've Ó had ti it. mú àkọ́so lọ sọ́dọ̀ bàbá. Jesus has taken the first fruit to the presence of God. Níbi tí a kà lẹ́ẹ̀kan Where we read the other time. lánàá ní àárọ̀ àná nígbà tí à ń Yesterday sọ̀rọ̀ morning, àjíǹde. Ẹ padà sí When we were Kọ́ríńtì talking about kẹ́nẹ́. resurrection. Torí First mo gbọ́dọ̀ Corinthians. tọ́ ẹ bí mi ò tí ẹ̀ rìn jìnnà mo gbọ́dọ̀ tọ́ ẹ̀kọ́ igun díẹ̀. I must make everything Kọ́ríńtì right. kẹ́nẹ́ First orí Corinthians ìkẹẹ̀ẹ́dógún chapter 15 ẹ bẹ̀rẹ̀ ní ẹsẹ̀ ogún. from verse 20. Kọ́ríńtì ẹ má Genesis tọ́jú yìí. òun. First Yes. Corinthians
Kristi ti 15:20. jíǹde kúrò nínú òkú. Kristi ti jíǹde kúrò nínú kíni o. Òkú ó sì di àkọ́bí nínú àwọn tí ó sùn. Bá mi ka lóyìnbó. But the fact is that Christ, the Messiah, The has, fact is that Christ the Messiah, has yes, been raised from the dead, a ti gbé dìde ní òkú. and he became the first fruits Ó di àkọ́so, of those who are falling asleep in death. àkọ́so, ẹni àkọ́kọ́ The first nínú gbogbo àwọn tó sùn sí all ibojì. those who slept Wọ́n ń retí in the ọjọ́ grave, ńlá. expecting the great day. Gbogbo àwọn tó sùn ní All ibojì. those who slept in the grave. Atẹ́hùn náà sí ibojì. He also was laid in the grave. Ó lọ ru ìdájọ́ ní ibojì. He born judgment in that grave. Àwa mú un jáde gẹ́gẹ́ bí ẹni àkọ́kọ́. He was raised as the Gẹ́gẹ́ first bí man, èso as a irúgbìn. fruit. À ń gbin ènìyàn ni. Paul ló kọ́ wa We lórí sow kẹ́kẹ́. man. À ń gbìn wọ́n báyìí. We À ń sow gbìn man. wọ́n báyìí. À ń gbìn wọ́n báyìí. We saw Ó them. ní irúgbìn tẹ̀ ń gbìn. Ìbá ṣe That seed àdìkámà. you sow. Ìbá ṣe kínní. Oníkálukú ló máa gbèsò jáde nígbà tó bá yá. Everyone will bear fruit So later. Jésù ni ẹni àkọ́kọ́ Jesus was tí a mú the first jáde láti man ìsà òkú. that was brought out of the grave. Ìgbà tó sì jáde bọ̀, When he came out, ó mú àkọ́so gẹ́gẹ́ bí olórí àlùfáà. he came out with the first fruit as an high praise. Ní ọjọ́ àkọ́so tí Ísírẹ́lì ẹgbọ́n mi o tí Listen to me. Ísírẹ́lì ń ṣe ọdún àkọ́so When in the time when Ọjọ́ the Israelites kẹta are celebrating the lẹ́yìn first fruit ìrékọjá. after the Passover, tí Ísírẹ́lì ń ṣe ọdún àkọ́so the third day after the Passover, when Israelites Ọjọ́ are yẹn celebrating the gangan ni first Jésù fruit jíǹde. feast, that day Jesus resurrected. ó bà ìlànà àkọ́so Ísírẹ́lì jẹ́. He thwarted the Ó procedure jíǹde bí of àkọ́so. Israelite first fruit Ó wá kọ́ celebration. gbogbo He àkọ́so rose jáde. up as the first fruit and came out with the Nígbà tó first lọ fruit. òun lè fi pé lẹ́yìn àjíǹde rẹ̀. You know, after his Gbogbo resurrection, àwọn kan dìde pẹ̀lú rẹ̀. all those who were raised with him, Àwọn yẹn ní àkọ́so tó they kó are lọ the sọ́dọ̀ first fruit Ọlọ́run. he took to the presence of Máa God. ka Bíbélì mo fẹ́ méde jáde. Mi ò ní ṣẹ̀kọ́ lórí ibi tí mò ń lọ mo máa mú jáde kó yé wa. And the only Nítorí ìgbà tí ó ti ṣe pé nípa ènìyàn ní ikú ti wá, nípa ènìyàn ní àjíǹde nínú òkú sì ti wá pẹ̀lú. Ìyẹn ti yé wa. Kò tí ì tán. Nítorí gbogbo ènìyàn ti kú nínú Ádámù. Gbogbo èèyàn ti kú nínú kíni o. all men have died in Bẹ́ẹ̀ ni Adam. a ó sì sọ gbogbo ènìyàn di alààyè nínú Gbogbo èèyàn la ó Kristi. gbé dìde All men nípasẹ̀ will be Jésù. raised through Yes. Christ Jesus. Ṣùgbọ́n olúkúlùkù ènìyàn ní ipa tirẹ̀. Ní àkókò ọ̀ya oníkálukú Chris- ló ní àkókò tiẹ̀ Bíbélì rẹ̀ ń kà. Kristi àkọ́bí. Yes. Lẹ́yìn èyí ni àwọn tí í ṣe ti Kristi ní Ó yá, bíbọ̀ ibi tí mo rẹ̀. fẹ́ lọ nìyẹn sọ òyìnbó ẹ̀ ibi tí mo fẹ́ lọ lòdì yẹn ó yá máa sọ. But each in his own rank and turn. Everybody tọ́ọ̀nù oníkálukú Pé gbogbo ènìyàn ló ní Kristi àkókò ni tirẹ̀. number one Christ the first. tọ́ọ̀nù tiẹ̀ ti lọ His own turn ó wá has kù gone. ó kù tọ́ọ̀nù àwọn tí ń ṣe ti And Kristi now remain gbogbo àwọn tó those gba who Jésù belongs to him. àwọn náà máa ní tọ́ọ̀nù wọn Those who believe in Christ, they have their tọ́ọ̀nù own ti turn. Jésù lélẹ́yìí tó kọjá That of Jesus' turn, Oníkálukú ló ní that one turn tiẹ̀. has passed away. ṣé ẹ ti gbọ́ Yes. àkókò tí Jésù máa jíǹde The time for his Tí ẹ ti resurrection, lọ. his own ṣùgbọ́n has àwọn tó gone. bá jẹ́ ti Jésù But all that ọjà belong to ẹ̀ka bẹ̀rẹ̀ mo Christ, fẹ́ kó wọ anybody létí I kó want us to wọ̀ understand The that. Yes. Messiah is the first fruits. Kristi ní àkọ́so àkọ́kọ́ Then those who are Christ's own those àwọn tó bá jẹ́ ti Kristi will tí be wọ́n gbàgbọ́ resurrected. Those who believe in tí him, Jésù gbénu ọkàn that wọn Jesus dwell in their tẹ́mi heart, mímọ́ ń gbénu Holy ọkàn wọn Spirit dwell in their heart. àwa kan àwọn yẹn It will be àjíǹde their á own kan turn. àwọn yẹn Resurrection ní will be their ìgbà own wo turn. ló máa kàn And wọ́n when? At his That- coming. nígbà tó bá ń dé dídé yẹn tí à ń sọ níbí yìí That coming we are kò talking tí ì about dé bí ọba here, he has not come ìyẹn as a ní king. Tẹsalóníkà kínní That is what tí First ẹ bá ń kí Thessalonians. tó lọ sí Tẹsalóníkà ìyẹn ní bàbá Paul ń gan tó ń sọ ní Kọ́ríńtì kìíní orí kẹẹ̀ẹ́dógún yẹn Even tí ẹ bá that gbé same Paul that was tí ẹ bá talking in gbé First láti Corinthians ẹsẹ̀ chapter 15, àádọ́ta from verse ẹsẹ̀ àádọ́ta 50, ẹ má tẹ ká Tẹsalóníkà ẹsẹ̀ àádọ́ta from But I verse tell you this, First brethren, Corinthians. yes flesh and blood cannot become partakers of eternal pé salvation. kẹ́ mọ̀ yí o ẹran ara ìjẹta gbé wọ̀nyí kò lè lọ bí tá à ń lọ o
jogún ìjọba Ọlọ́run. and inherit or share in the kingdom of Kò God. tí ì tán. Nor does the perishable, that which is 51 decaying. mú kánjú 51. Take notice, I tell you a mystery, a secret Jẹ́ truth. ẹyẹ yín ẹ kọ́lẹ̀ dáadáa kẹ́ ẹ fagisi díẹ̀. Understand Pé it. ìjìnlẹ̀ rèé. Underline it. Ìjìnlẹ̀ rèé. This is a Take note. mystery. Take notice. Ẹ kíyèsí. An event decreed by the hidden purpose and counsel of God. Pé ètò yìí Ọlọ́run ló gbé pamọ́. God Ọjọ́ ìgbéjáde ẹ dé Bíbélì lẹ́ ń kà. We shall not all fall asleep in death. Pé gbogbo èèyàn kọ́ ló máa sùn sórí ilẹ̀ tá a máa tẹ́ sí ibojì. But Gbogbo èèyàn kọ́ la máa tẹ́ sí. Gbogbo èèyàn kọ́ la máa tẹ́ sí. Not everybody that Gbogbo will die. èèyàn kọ́ la máa tẹ́ sí. Not everybody will die. O ti gbọ́. Gbogbo èèyàn kọ́ la máa tẹ́ sí. Not everybody Ibojì. will die. Àpẹẹrẹ ṣe wà. And we have examples. Ṣé a tẹ́ Enoch sí ibojì? Was Enoch buried? Àpẹẹrẹ nìyẹn. Grave? That is an Mi example. ò ra ìṣẹ̀kọ́ yẹn lónìí o. I don't have time. Ṣé a tẹ́ Èlíjà sí ibojì? Rárá o. Was Elijah Àpẹẹrẹ buried? Kò kan ẹ̀kọ́ ò kan lónìí. Those are the examples. Ẹ má jẹ́ kéèyàn kankan tàn yín jẹ pé wọ́n ń bọ̀ wá kú. Wọ́n ń bọ̀ wá Let kú. no one deceive you that those two people are Tọ́ coming bá ti back to padà wá die. kú, a jẹ́ pé gbogbo wa la máa tẹ́ sí ibojì. If those two people come back to A jẹ́ pé die, it gbogbo wa la máa means tẹ́ we sí will all be ibojì. A jẹ́ pé buried. Bíbélì bàjẹ́. It means the A jẹ́ Bible pé mọ́ verses. gbó. A jẹ́ ètò Ọlọ́run fàyà. It means the plan of God. Gbogbo èèyàn kọ́ la máa tẹ́ sí. Not Ibojì. everyone will be buried. But we shall all be changed Ṣùgbọ́n as form. àtẹnitán tẹ́ sí ibojì o. Both those who Àtẹnitán are tẹ́ sí buried ibojì o. or Kẹ́ní not kan ló buried. máa ṣẹlẹ̀ sí One thing gbogbo will happen ènìyàn. to all Gbogbo wa ni a ó pa we shall láàlá. all Yeah. be transformed. Gbogbo wa la ó pa láà. We shall all be transformed. Ẹ gbọ́. Gbogbo wa la ó ṣe kéne. La ó pa lára dà. Gbogbo wa la ó ṣe kéne. La ó pa lára dà. Àìdá owó bójì o. Either you Ó wọ́ are bójì or o. not. Àgọ́ ara ẹran ara àti ẹ̀jẹ̀ yìí This, your blood, your kò lè body, jogún ìjọba your ọ̀run. cannot inherit Kò níbi in tó the ń lọ. world. He has no À desire to pààrọ̀ go. rẹ̀. It must be transformed. Bíbélì lẹ̀ ń kà. In a moment, Ní ìṣẹ́jú àáyá. in the twinkling of an Ní eye, ìṣẹ́jú àáyá. And Lójijì. Ẹ má jẹ́ kí n dà yín sí wàhálà. Láìrò tẹ́lẹ̀ orin yín ni o. Ẹ má jẹ́ kí n dà yín sí wàhálà. Ò lè ṣẹlẹ̀ láyé tẹ́lẹ̀. Yáyáyáyáyá. Ò lè ṣẹlẹ̀ láìrò tẹ́lẹ̀. láti lọ́rùn bí wọ́n ti lọ́dẹ̀ lẹ́yìn. Mo fẹ́ dà yín sí ìdánwò ẹ̀ lè mú. Ayáwó yóò ti pọ̀ tán. Bàtà báyọ̀ lọ́wọ́ sọ́mọ́. Dídé tí wọ́n sí òde. Ẹ ṣe àti gbọ́ bẹ́ẹ̀ ni ẹ ti gbéde. Ẹ má bínú pé mo fẹ́ dà yín sí ìdánwò torí mo mọ̀ pé ẹ lè mọ gbogbo ẹsẹ̀ yẹn sórí. You cannot know all the lines. Shout hallelujah. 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 Lójijì Suddenly, ní ìṣẹ́jú àáyá in the twinkling of láìrò an tẹ́lẹ̀. eye, unexpectedly, At the sound of the last trumpet call, Ìpè yóò dùn, ìpè ìkẹyìn yóò dùn. for a trumpet will Ṣẹ́gbọ́, sound. ìpè yóò dùn. Ìpè yóò dùn. the trumpet Ìpè will yóò sound. Ìpè yóò dùn. Ìpè yóò dùn. Sound. Àwọn òkú nínú Kristi yóò. The dead in And Christ the dead in Christ will be raised imperishable, Wọn ò ní ní ara ìbàjẹ́ mọ́. free and immune from decay. Kò sí kíkẹ̀ mọ́. We No and more we shall corruption. be changed, Àwa tó wà láyé. we that are alive, Á wà pa wá lára dà. transformed. And we shall be changed someday. Sometimes in the sky, We shall see Jesus. someday, sometimes in the sky, see Jesus. Oh, someday, sometimes in the sky. Èdè yẹn ni bàbá wa ń sọ fáwọn ará Tẹsalóníkà pé That ó yẹ language kẹ́kọ̀ọ́ yé yín.
was what Nígbà tó kú the father kú nínú was ìjọ. forming the Thessalonians when people were dying in ajá the church. Jésù bọ̀ Jésù bọ̀ They were Jésù expecting bọ̀ Jesus. ọmọ ìsìn ní kankan. And they were being buried. ìjọ one yẹn after dẹ̀ the gba other. ìpadàbọ̀ tó bẹ́ẹ̀ tó jẹ́ And wípé they believed so much èṣù in gan the fẹ́ coming ba back ẹ̀kọ́ of yẹn jẹ́ mọ́ Christ. wọn lọ́wọ́. Fear nearly fẹ́ thwarted the bàjẹ́ plan. níbi tá ń gbàgbọ́ dé Jésù máa dé o. Jesus is coming. ó máa ìgbà táwọn náà ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́. When we first believe, ìgbà náà ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́. when we believe, omi ra lẹ̀. you are buying a land, Jésù máa dé. Jesus will come. yóò ló fẹ́ kọ́. When will you build the land or build the house? làwọn kásá kéde kan Just for us to preach. àwọn kan tó ń jẹ́ ṣọ́ọ̀ṣì. gba Jésù sínú ayé Jésù máa dé báyìí Jésù máa dé Accept Christ into báyìí your ó ti dé life. tà. Jesus is coming soon. àṣà ń struggle à ń ṣiṣẹ́ à ń lọ He school only à ń tried ṣe to walk. ibi tó bá bá ẹ ní classroom àlọ́ nìyẹn o. If Jesus meet you in the classroom, then so wọn ìjọ yẹn wá sóògbà tẹ́kọ̀ọ́ wàá yé wọn dáadáa àwọn That's wàá lọ bí iṣẹ́ mọ́. they nearly believe in the coming back of Christ to the extent that some of Jésù them máa dé decided not to walk àǹkí again. làárọ̀ àwẹ̀ àmọ́ àrètí Jésù. They will wake up in the morning, sọ pé ṣùtẹ̀ gbẹ̀kọ́ mọ́ wọn lọ́wọ́. and then ìyẹn lè Paul expecting fi kọ̀wé Jesus. sí wọn wípé That was why Paul àwọn kan wrote ya to ojúlé them kiri yóò that pé some wọn máa people bá are lọ bí going from one house wọn ò to ní another. jẹun Won't àwọn tó they dẹ̀ ń eat? lọ bí iṣẹ́ ẹ kú lé o broda kílẹ̀ ní síbẹ̀ yẹn Jésù máa dé And o. those who are working among them, if you go to them ẹni to tó lọ borrow bí iṣẹ́ food, wà lọ kẹ́nu tí jíjẹ tirẹ̀ wà á bá jẹ́ ó lọ bí iṣẹ́. you didn't go to work, those who olóòtú are sọ pé working, ẹni tí ò bá they stop ṣiṣẹ́ there. kò yẹ kó That's why the jẹ. Bible says, whoever fails to work, nǹkan tó mú ẹ̀kọ́ yẹn should jáde not ní Bíbélì eat. ni. so wọ́n sọ gbàgbọ́ ni Paul wá sọ fún ọ yìí pé ẹ má bànú jẹ́ púpọ̀ And that was why Paul was addressing bí àwọn tí them. kò ní. Don't be sorrowful Ìrètí. like those. ìrètí wa ni pé Our hope a ó is that jíǹde we will resurrect, a ó pa wá lára dà. we will be transformed. so ẹ má sunkún púpọ̀ Weep now ní ti àwọn tí ó sùn of those who slept. pé ìpè yóò dùn That bó the ṣe trumpet bí ó ṣe will sọnù sound. kọ́nìtì yẹn náà ló sọ ìpè yóò dùn Trumpet will ohùn sound. áńgẹ́lì yóò dùn The voice of the àwọn angel tó will sound. tó ti kú yẹn náà tètè kọ́kọ́ máa Those jí who dìde abide will be first lẹ́yìn náà raised. àwa tó wà láàyè Then a ó pa wá ní ara Our life will be transformed. láti fìdí rẹ̀ múlẹ̀ pé To oorun ni o establish oorun la máa ń sùn gbogbo wa sùn lálẹ́ àná kí ló ṣẹlẹ̀ láàárọ̀ ìbáyìí. Slept yesterday. so ìjọ kan náà ló máa sùn o ò ní jí sí And bí the day ọ̀hún ló máa jí sí you will oorun sleep ni and you will not kí ni mo wake up pé o this again. It's kí ni just mo pé o má jẹ́ kó dẹ́rù bà ọ́. don't be afraid. Jésù ti lọ síbi tán ti ń jóná o Jesus lè jóná mọ́ tó bá ti gba Jésù ọ́. Went to where they usually burn, that is to hell. ibi tán ti You máa can't dá ọ go to hell lẹ́jọ́ again. tó ti máa jẹ̀yà ò ní lọ bẹ̀ mọ́. You will not go to place of suffering anymore. Olúwa mi yí á fún mi. Ògo fún ọjọ́ dídán ẹ bá mi yìn Olúwa mi. Ògo fún ọjọ́ dídán ẹni tó tẹ̀lé rẹ̀ sílẹ̀. For you not to suffer. O ní gbèsè kan san You have no debt. ni to Jésù pay. ṣe kú And that's the purpose of Christ. tó sì tún yè And he live. kó lè jẹ́ olúwa That he may be lédè mi o the Lord. olúwa àwọn tí ó ti sùn the Lord of Róòmù orí death. kẹrìnlá mú ń kà yẹn o According to Romans ẹsẹ̀ ìkeje sí verse ìkẹsàn-án 7 to 9. ó kú He died ó sì tún yè and he lived. kó lè òun ló máa jẹ́ olúwa àwọn tó ti lọ He yẹn will be wọ́n the lọ Lord bá of those who olúwa are wọn gone. ni níbi tí wọ́n wà He is their Lord. where ẹ̀yin they tí ò are. tí ì lọ níbí Those who olúwa are wa ni to go, níbí He is our Lord. olúwa here. wa méjèèjì He is the Lord for both akọrin of kan us. àwọn ń yọ̀ lọ́hùn-ún They were rejoicing. àwa ń jà here. níhìn-ín. They were struggling here. àwọn ń yọ̀ They lọ́hùn-ún were rejoicing yonder. àwa ń jagun They were níhìn-ín struggling tìrẹ here. láwa méjèèjì We belong to Him. tìrẹ ni àwa Both of méjèèjì. us belong to Him. ẹ má jẹ nǹkan
àkókò àdúgbò máa ń kọ gbogbo ẹ̀ bó ṣe ń wá sọ́kàn mi If I should be àwọn singing akọrin ló those ń kọrin songs. tán máa ń gbẹ́kọ̀ọ́ ró so olúwa wa olúwa wọn Our olúwa Lord, wọn dear Lord. olúwa wa Dear Lord, our Lord. For Christ died and lived again for this very purpose, that he might be the Lord both of the dead and of the living. shout hallelujah. Hallelujah. so bíbọ̀ eléyìí tí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn kan ń ta àkónú ẹ̀kọ́ Though some people contradict that, kò wá bí ọba it's not coming as ìpè king. láà fi pe àwọn tirẹ̀ Trumpet will be nínú used àwọn to them. kèfèrí Those who he nínú kèfèrí nínú júù ní gbogbo àgbáyé Among the àwọn tó rí Gentiles, nípa among the iṣẹ́ ìràpadà those ẹgbẹ́dẹ̀ mi o who he got through àkóso redemption ram war. àwọn yẹn ti lọ All those people, ṣùgbọ́n Abraham, the iṣẹ́ tí mo wá ṣe láyé iṣẹ́ ìràpadà the work I take èrè tí mo mú ti bẹ̀bọ̀ rèé Redemption. ẹni bá ṣiṣẹ́ ló ń jèrè abẹ́ẹ̀fẹ́ kí Jésù jèrè so èrè iṣẹ́ rẹ̀ ní àwọn tí ń ṣe tirẹ̀ that is àwọn tí ń those ṣe who tirẹ̀ belong to yẹn him. ìpè ló máa kó wa Those who belong to him, the tí a wà prophet, lọ pàdé ẹ̀ lọ́run and we will meet him. a in the wá sky. kó wa lọ sí ọ̀run kẹta He will take us to the ìyẹn máa ń third pè ní heaven. paradíṣe lókè That is where we call paradise paradíṣe above. lókè That is the paradise above. ibẹ̀ ni bàbá Paul ń lo third person láti describe ní Kọ́ríńtì kejì orí kejìlá ṣùgbọ́n That was where ó ń sọ nípa ti ara rẹ̀ pé mo mọ ẹnìkan ní ọdún mẹ́rìnlá sẹ́yìn eléyìí tá a gbé lọ sókè ọ̀run tí a gbé lọ sí paradíṣe lókè who was taken tí a to gbé lọ sí paradise ọ̀run above. kẹta. He was taken to the third heaven. òun lẹni náà tó lọ ọbẹ̀ He ó ní was bóyá the person nínú that ara went ni there. Maybe àbí nínú in the flesh or in ẹ̀mí the spirit. I do not know. a sì mọ̀ pé kò ṣe pé ó fẹsẹ̀ rìn lọ And we knew he did not just walk inú ẹ̀mí there. là á gbé lọ He was taken there tó spiritually. débi tí à ń lọ gbé He got ó ní tí mo there. bá fẹ́ máa ṣògo He- ó ní kí n má bàa máa ṣògo I sọ pé èèyàn náà lè glory. ṣògo You know, man can èèyàn náà lè boast. máa ṣògo ó ní kí n má bàa máa ṣe fáàrí jù For him kí not n má to be máa sọ bragging. gbogbo ohun tọ́lọ́run ṣe tán For him ó not to ní be àfi talking ẹ̀kú kan about sí what mi God ní ìhà Aton ìránṣẹ́ was putting máa into kọ́ my mọ̀ ẹ́ lójú side. a jẹ́ kó mọ̀ ẹ́ pé Servant of Satan. orí ọ̀fẹ́ mi ló gbà ọ́ To afflict Oore ọ̀fẹ́ mi ló him, gbà. he will let him know Èmi ni mo mú ọ that débi it's tí mo- only the grace of èmi ni mo God ṣe ohun tí mo ṣe that nínú uphold ayé rẹ̀ him, that I'm the one that do. so nínú ìrìn àjò ẹ̀yin náà máa rí àwọn kìnìkẹta máa bó bá fẹ́ gbéraga kìnìkà tẹ ọmọdé tó Along fún máa the mọ̀ journey, pé olúwa ni anytime you olúwa want to brag, olúwa òun ni some ọlọ́run things will challenge you Ẹ̀yin that ènìyàn ẹgbẹ́ make you to gbéraga cry unto the Lord. òun lẹni yẹn fi gbàdúrà That was níwèé what that òwe person prayed orí ọgbọ̀n tó fi in gbàdúrà Proverbs yìí chapter pé 30. má jẹ́ kí mi ní jù má jẹ́ mi jàjẹ́ jù o Help me Kí n má not to bàa have bú ọ. much. For me not to màá ṣépè màá misbehave, tún bú ọ màá ní mi ò mọ̀ rí o or for me not to So, laugh. ọlọ́run á wá ọ̀rá dúró tì ọ́ báyìí God will stand by you. tó bá fẹ́ máa gbéraga If you want to brag, a máa you want jẹ́ to kó be mọ̀ proud, pé ènìyàn He will náà let you know that you ènìyàn are o human. mo ní kí ni ọ́ o That you are human. mo ní kí ni ọ́ o Human being. so that àwọn kìnìyàn á máa dúró tó nígbà mẹ́wàá máa olúwa mi Those jésù mi things will jésù be by mi the side that will make you to cry as unto long God. as you are in the flesh Níwọ̀n ìgbà tá a bá ṣì wà nínú ẹran ara, something will be pressing you kìnìún kan á jésù mi wà tá a jésù máa mi rẹ̀ tá a wà tẹ̀wọ́ olùgbàlà mi mọ́lẹ̀ that will help us to èdè cry tí mo unto tún the ní wàhálà ẹ̀ Lord. o gbọ́dọ̀ ní. You must have some Mo yà bàrà ni o. challenge. That is just So, by the way. àwọn tí ń ṣe ti jésù yẹn Those who have the ìpè Lord, là á fi pè They will be wá called by trumpet. kí là á fi pè wá o The trumpet a wà á kó wa lọ sí ọ̀run will be taken to the a top wá of jẹ́ heaven. kẹ́kọ̀ọ́ ò ní yé yín. Then that will make us to ìgbà tó understand wá bá what wá we're ń trying to padà say. á bọ̀ By the time gẹ́gẹ́ he's bí coming ọba back as a Ísírẹ́lì king for Israelites, ọba kí ni mo pè é as a king of Israel, ọba kí ni mo pè é the king of Israel, tó máa wá bí ọba Ísírẹ́lì yẹn kò ní wá lójú bọ̀rọ̀ it will not come that easily. kí ni mo pè é ṣé ẹ rí èdè tí wọ́n lò yẹn The èdè language àrífín tí wọ́n lò used yẹn here. pé Késárì ni ọba wọn yẹn That Caesar, Késárì yẹn ló máa jọba wọn Caesar will be their tí king Jésù máa fi dé till Jesus comes. Jésù ń bọ̀ wá bá ìjọba Késárì yẹn jà ó máa Jesus wo mọ́lẹ̀ is coming to fight that ruling tí ò bá kingdom wo of mọ́lẹ̀ kò lè Caesar. jọba Otherwise, he can't reign. Késárì làwa mọ̀
We òun know lọ́ba wa Caesar is òun our lọ́ba wa king. Caesar is a our máa king. jọba yín. He will continue to be their àfẹ̀yìnsílẹ̀ king. lọ́wọ́ kèfèrí kí We kèfèrí leave máa wó yín you mọ́lẹ̀. that Gentiles ṣùgbọ́n continue to rule gbogbo over you. orílẹ̀-èdè tó bá wó yín mọ́lẹ̀ tó tọ́ yín lójú But ó máa every rọrùn. nation that afflict you, èmi gan bọ̀ ń wá be in fún wọn trouble. mọ́lẹ̀ I'm coming torí to èmi rule lọ́ọ́ bá them yín. because I'm your èmi king. lọ́ọ́ bá yín. I am your so king. ìpadàbọ̀ Jésù He is coming tí back. gbogbo ojú yóò fi rí yẹn. All eye will see ó him. fẹ́ wá wó ìjọba Késárì. He is coming to ruin Kí ló máa wó the mọ́lẹ̀ reign of o? Caesar. So ogun ló kọ́kọ́ ń bọ̀ wá jà He is coming kó tó to about jọba before he reign. ó kọ́kọ́ máa gbá gbogbo ìjọba Késárì. He will clear ibi tí ìjọba all Késárì the máa parí sí ẹyọ kan ni where ẹyọ the kan reign ni of Caesar will end empire is kan ló máa ṣe gbogbo àkóso ayé only pátápátá one king, ẹyọ only one ẹnìkan náà emperor darí will gbogbo rule the ìjọba whole world. ayé. One emperor for the whole world, Késárì ni and that is Caesar. wọn ò ní pè ní Késárì nígbà náà They may not call him Caesar then. àmúrúkọ tó máa jẹ We don't know the name he will bear. àmọ́ We don't know. ṣùgbọ́n wọ́n máa kó torí nígbà yẹn Késárì ló kó gbogbo ayé sábẹ́. Then Caesar was the kò sí ruler ìjọba of the mi láyé world. No gẹ́gẹ́ kingdom. òun ló kó gbogbo ayé sábẹ́ gẹ́gẹ́ bí Nebukadnesari ti kó gbogbo ayé sábẹ́. Just like Nebuchadnezzar did in his own time. So the world emperor so gbogbo ayé yẹn ló máa Alákòóso. gbogbo ayé yẹn wọn ò ní fẹ́ kí Jésù jọba. They will not want Kí wọ́n ní wọn ò ní Jesus to ṣe. rule. Eo They won't want him to rule. bí ìgbà tá a bí Jésù Just like when Jesus tí was Hẹ́rọ́dù ò fẹ́ kí ẹlòmíín bá ń du ìjọba Herod did not want anyone ó ní kí àwọn Júù wá wọ to ẹ be bá mi his wo ìwé rival. òfin bọ́lá máa bí ọba yín. look at the law Bá of gbọ́ king. Bíbélì Where will o. your king be born? torí mo lè má ra yè tó lẹ́sẹ̀lẹ́sẹ̀ I wàásù. may not have time. bẹ́ẹ̀ náà ti máa yẹ Follow Bíbélì them. wò àwọn Júù So tẹ́lẹ̀ bá ṣe wà yìí the tẹ́lẹ̀ bá ṣe Jew, wà yìí. as tó bá we sọ pé are. àwọn tó retí tán retí Mèsáyà Here we talk about those who are Orthodox expecting Messiah. They are the Jews. wọ́n ń retí ẹ̀ They are lọ́wọ́lọ́wọ́ expecting him. kódà wọ́n fẹ́ retí ẹ̀ ju ìjọ. They are even almost expecting him more than the church. wọ́n múra dé They are ọba preparing wọn for him. They are wọ́n mọ̀ king. pé ó ń bọ̀ They know he's wọ́n dẹ̀ coming. múra dé And they are preparing. wọ́n mọ̀ pé ó ń bọ̀. They know he's coming. fún àwọn ló máa jẹ́ kí emperor ìgbà yẹn wọ́n Aláṣẹ fi ayé tó yìí. máa dé sí. They will reveal where their emperor ìgbà yẹn dẹ̀ máa kó gbogbo ayé their jọ. Messiah will land. màá ka bẹ́ẹ̀lì débẹ̀ láìpẹ́ o. And ó máa that kó gbogbo emperor ayé will jọ gather out the láti whole lọ world bá ọba tó ń bọ̀. to go and fight the coming king. eléyìí tán ṣe sí níjọ́sí tí yóò sọ̀rọ̀. What they Á did sọ̀rọ̀ to lélẹ̀. him before, Ìjọ tí wọ́n kóra jọ and he was pọ̀. looking Ẹgbà, at them, wọn ò lè but gbá this létí mọ́. one, no one will be able to slap him mo ní wọn ò lè again ṣe as they did to Mo ní wọn ò lè him ṣe. then. wọn ò lè tó sí mọ́ They can't spit on him. wọn ò lè sọ́ngọ̀ ẹ̀ mọ́. They can't just do anyhow unto him. kò tí ẹ̀ ní sọ̀rọ̀ lélẹ̀. He will not even talk. èémí ẹnu ẹ̀ Even his ordinary breathing, èémí ẹnu ẹ̀ his breathing alone. bẹ̀tù wọn á kó jọ But they will gather pé kó máa jọba. for him not to rule. Jésù yóò jọba. Ó dájú Jésù yóò jọba. Báráyé fẹ́ báráyé kọ̀, Jésù yóò jọba. ṣé ẹ rí àwọn tí ẹ jẹ́ ká wá ka Bíbélì báyìí kí wọ́n á mú díẹ̀díẹ̀ kí ẹ̀kọ́ parí ìyókù ẹ máa pàdé àwọn pastors mi nínú ìjọ The rest, máa pàdé wa we, our pastors, wọ́n á and all máa our bá yín tó lẹ́sẹ̀ they will lẹ́sẹ̀. arrange it accordingly. ìwé ìfihàn Revelation orí ìkọkàndínlógún chapter 19. la ní kákà ẹsẹ̀ ìkọkànlá Mo sì- ìkẹrìndínlógún. Mo sì rí ọ̀run ṣí sílẹ̀. 16. sì wò ó ẹṣin funfun kan ẹni tí ó sì jókòó lórí rẹ̀ ni à ń pè ní olódodo àti olóòótọ́. ṣé ẹṣin funfun eléyìí This white horse ó yàtọ̀ sí ẹṣin funfun eléyìí tó wà níwé ìfihàn orí kẹfà is mi ò ní different from sọ̀rọ̀ the lórí white ẹ̀ ó horse. yàtọ̀ Revelation gédégédé 6. tẹ́ bá fẹ́ mọ̀ yàtọ̀ ẹ pàdé mi nínú ẹ̀kọ́ mi. You want to know the difference? Let me ẹṣin understand funfun some. kan A white ẹni horse. tó jókòó lórí rẹ̀ The person sitting upon it. kí la pè é olódodo àti olóòótọ́. ta ló lólobó kan ṣoṣo tó wà láyé. And faithful. Jésù. Who is the only? Hey. Who is that only faithful
and righteous. The one person. who was riding it is called faithful, Yes. trustworthy, Yes. loyal, Yes. incorruptible, Bẹ́ẹ̀ni. steady, and true. A tó kọ́ sí tẹ̀rẹ̀ gan. Máa kà. nínú òdodo ni ó sì ń ṣe ìdájọ́ tí ó Bẹ́ẹ̀ni. sì ń jagun. Ogun ló ń bọ̀ wá jà. And he passes judgment and wages war in righteousness, holiness, justice, and uprightness. Kò tí ì ojú tán. rẹ̀ dàbí ọ̀wọ́ iná àti ilé orí rẹ̀ ní adé púpọ̀ wà ó sì ní orúkọ kan Má tí a sáré. kọ Ojú rẹ̀ dàbí kéni o. ọ̀wọ́ iná Kí ló wà lórí rẹ̀? adé púpọ̀ Adé kan. adé púpọ̀ Ní ìjọsí, ó dádí ẹ̀gún. Then Nísìnyí kì í tiẹ̀ he was ṣadé kan crowned ló with gbé a bọ̀. cunning Ogun adé tó pọ̀ But lọ́wọ́ now he is láti with dí cunning àwọn kan crown ládé. to give Bíbélì crown nìkan. to some ó people. sì ní orúkọ kan tí a kọ tí ẹnikẹ́ni kò mọ̀ bí kò sí ohun tìkára rẹ̀ Yes. a sì wọ̀ ọ́ lé aṣọ tí a tẹ̀bọ́ inú ẹ̀jẹ̀ Ẹ fagisi yẹn kò wọ white o. It's not with white Ẹ mọ̀ garment díẹ̀ tí o here. fi wọ white You know why? láìpẹ́. You will know this. Aṣọ rẹ̀ yẹn reason. bó la ti bọ̀ ẹ̀yin ọmọ Ọlọ́run. That inú garment- ẹ̀jẹ̀ Bó la ti aṣọ rẹ̀ yẹn bọ̀. inú ẹ̀jẹ̀ Bó la ti aṣọ rẹ̀ yẹn bọ̀. inú Ẹ ẹ̀jẹ̀ bèrè pé mo ló rẹ̀ jẹ̀. Ẹ gbọ́ You láìpẹ́. ask him, where did he a find sì the ń pe Lord? orúkọ rẹ̀ ní ọ̀rọ̀ Ọlọ́run Kí ló orúkọ rẹ̀ ń jẹ́ o? ọ̀rọ̀ Ọlọ́run. àwọn ogun tí ń bẹ lé ọ̀run Ẹ tí a fagisi wọ̀ lé yẹn ló aṣọ kàn ọ̀gbọ̀ yín. wíwẹ́ Ẹ fagisi yẹn mú bọ̀. Underline that. Kò nìkan wá. Àwọn kan ń tẹ̀lé lẹ́yìn. There are some Àwọn people tó ń following bọ̀ him. lẹ́yìn ẹ̀ Those yẹn. who are following him. Àwọn yẹn aṣọ wo ló wà lọ́rùn wọn? aṣọ ọ̀gbọ̀ wíwẹ́ Kí ló wà lọ́rùn wọn o? aṣọ- Mo ní kí ló wà lọ́rùn wọn o? So mo ti sọ pé I've said it. ní bíbọ̀ rẹ̀ In his coming, á kọ́kọ́ kó àwọn tí ń ṣe tirẹ̀ á jí wọn dìde. he will raise those who are his. Ìwé ìfihàn orí kọkàndínlógún yẹn ló jẹ́ ká mọ̀ yìí pé ìhú ayọ̀ kan máa ṣẹlẹ̀. Chapter Gbọ́ mi o, 19, kó tó di pé ó máa gun ẹṣin wá, there will be wọ́n á ní cry ayọ̀ of kan. joy. There will be joy. Mi ò ní lè ka gbogbo rẹ̀ o, ṣùgbọ́n ẹ̀rí the 4 hallelujahs. Màá kọ́ lórí hallelujah Jésù Olúwa. jọba títí ayé hallelujah Hallelujah yìn Olúwa. Hallelujah. hallelujah Jésù Olúwa jọba títí ayé hallelujah hallelujah yìn Olúwa. Ẹ bá wo ìwé ìfihàn orí kọkàndínlógún yẹn, Looking at wọ́n Revelation ló chapter dàbí ìró omi púpọ̀. Ogunlọ́gọ̀ ní èrò yẹn pọ̀. Jòhánù ò mọ bó ṣe máa kọ́. John could not use the right language there. Ariwo hallelujah yẹn dàbí ìgbà tí ọ̀gọ̀ọ̀rọ̀ omi dún. Ó ń That voice bọ̀. of hallelujah is just like Ìyàwó the pé mo ní sound kẹ́kẹ́ of hallelujah many lẹ́ẹ̀kan mi ṣe water. yọ̀bọ̀yọ̀bọ̀. Ìyẹn inú ayọ̀ ni hallelujah yẹn á máa lọ. That hallelujah Hallelujah is yẹn á máa a lọ. Pé continuous ọba ti dé, ọba ti The dé, king á has máa arrived. lọ. The continuous After that, I hallelujah. heard what sounded like the shout of a vast throng, like the boom of many pounding waves, Boom of many and like standing the waves. roar of terrific and mighty prayers of Ariwo thunder, ńlá. exclaiming, Hallelujah! Praise the Lord! For now the Lord our God, the omnipotent, the all ruler, reigns. Tó dé láti gbéjọba rẹ̀ kalẹ̀. He has come to establish Ẹ wá bọ́ his sí ẹsẹ̀ kingdom. kẹfà. Ibi mo tó sì kàn wá. gbọ́ bí ẹni pé ohùn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn Bẹ́ẹ̀ni, àti bí ìró omi púpọ̀ bẹ́ẹ̀ni. àti bí ìró àrá ńláńlá Ẹsẹ̀ ń kẹfà wí náà. pé Yes. hallelujah Yes, nítorí olúwa ọlọ́run wa olódùmarè ń jọba ó ń jọba. Ẹ má jẹ́ ńkọ́ lórí máa kà lọ. ẹ jẹ́ kí a yọ̀ kí inú wa kí ó sì Irú dùn kinní kan. We start. Ẹ jẹ́ kí a yọ̀ Let's rejoice. kínú wa kí ó dùn nítorí kíni. For kí a what? sì fi ògo fún un nítorí pé ìgbéyàwó ọ̀dọ́ àgùntàn dé Kí náà ló dé aya o? rẹ̀ sì ti múra Àwọn tán ọ̀dọ́ àgùntàn. Ee o, Ìgbéyàwó ọ̀dọ́ àgùntàn dé. kí ni mo pè o? The marriage. ìgbéyàwó ọ̀dọ́ àgùntàn Ọ̀dọ́ àgùntàn á ní ìyàwó. Kó tó wá jọba lórí We ilẹ̀ have ayé. wife before is reigning. Wọ́n á dẹ̀ ṣe ìgbéyàwó fún ọ̀dọ́ àgùntàn. And they will marry Kó tó di pé ń bọ̀ wá ṣe ìjọba lórí ilẹ̀. before is ruling in this world.
bàbá kan ṣègbéyàwó fún ọmọ A rẹ̀. man celebrating ṣé his bẹ́ẹ̀lì son yé marriage. yín bẹ́ẹ̀ yẹn Mátíù orí kejìlá ni mo yàn yẹn. That's Matthew bàbá chapter ń 12. ṣègbéyàwó fún ta ni o. Father is celebrating his son's marriage. ọjọ́ ìgbéyàwó ọmọ rẹ̀. The day of mo ní mo marriage of fẹ́ his son. sọ̀rọ̀ díẹ̀ ní ṣókí. That is what I tó just kàn want to wá. say. Just a little ìyẹn ló bit kan concerning- ìjọ jù That is what concerns church. nínú ètò pé Jésù ń bọ̀ wá jọba láyé. And that Jesus is coming to rule in the world. aya rẹ̀ ti múra tán. His wife ẹgbẹ́dẹ̀ yẹn o prepare. kí náà ló ṣe. ẹ tún wí lẹ́ẹ̀kan sí. aya rẹ̀ ti Bride múra to tán. prepare. ẹ tún wí lẹ́ẹ̀kan sí. aya rẹ̀ ti Bride. múra tán. òun la fi fún aya òun la fi fún láti wọ aṣọ ọ̀gbọ̀ wíwẹ́ tí ó funfun ó gbòò. funfun gbòò ó funfun gbòò Period one. fífífún gbòò yẹn That ó ní òdodo is the àwọn right ènìyàn. of the mímọ́. ẹ rí i pé ẹ jẹ́ ìyàbàrà in digression. bàbá wa ti kọ́ wa Our father have taught us. gbogbo ohun tó ń mú jáde gbogbo ohun tẹ́ ń kà ní bíbélì All kì í we ṣe ṣìṣì read in the Jésù Bible ló ń tọ́ka sí. is not mistakes. It's only pointing to Jesus. wípé mo ti fi yín fún ọkọ kan o I've Kọ́ríńtì kejì orí kọkànlá nìyẹn ọkọ kan ni mo fi yín fún o given you to a ẹ̀rù ń bà husband. mí o I'm afraid. gẹ́gẹ́ bí ejò ṣe tẹ Éfà jẹ As snake kó má bàa deceived tàn yín jẹ Eve, ìyẹn kọ́ yes, lẹ́kọ̀ọ́ you are ẹ̀kọ́ mi deceived. ni pé But a that's ti not where we are going. jẹ́ kí mi kọ́ lórí àwọn arákùnrin wa afẹ́sọ̀nà mi ní Jésù ní ọkọ mi afẹ́sọ̀nà mi ní Jésù lọ́kọ mi. Jésù fẹ́rẹ̀ dé o láti gbé mi níyàwó. Àfẹ́sọ́nà ni mí. Jésù lọ́kọ mi. ṣé ẹ rí bí a ṣe ń fẹ́ Màríà ìyá Jésù lọ́nà As tí wọn ò Mary fọwọ́ kan tó jẹ́ wúndíá yẹn was bẹ́ẹ̀ virgin. náà ni a fẹ́ wa sọ́nà So also a gbà wá lọ́wọ́ òrìṣà we were taken from idol. a gbọ́dọ̀ máa múra sílẹ̀ And di we are ọkọ wa preparing for our kí a husband. máa fọ wáìtì tí wọ́n ń gbé sí wa lọ́rùn Our garment. òdodo Ọlọ́run tí wọ́n ń gbé wọ̀ wá lọ́jọ́ ìgbàlà ni In the days of ẹ our máa salvation. múra wáìtì yẹn sílẹ̀ lójoojúmọ́ Preparing. We should be washing nínú those agbada white omi in a drink Éfésù of water. orí karùn-ún Revelation chapter 5. ẹsẹ̀ 26 ìmúra sílẹ̀ fún ọjọ́ ìgbéyàwó ọ̀dọ́ àgùntàn kẹ́ ẹ máa fọ aṣọ yín Kí òun kí ó lè sọ ọ́ di mímọ́. bẹ́ẹ̀ ni Lẹ́yìn tí a ti fi ọ̀rọ̀ wẹ̀ ẹ́ mọ́ nínú agbada omi. ẹ máa fi ọ̀rọ̀ Ọlọ́run wẹ̀ ẹ́ nínú kíni o With the word of God. mo sọ díẹ̀ níṣe tí mo parí ẹ̀kọ́ kan lẹ́nu ọjọ́ mẹ́ta I ní Sunday part of it ẹ lọ tún gbọ́ recently. mo sọ díẹ̀ ń bẹ ẹ máa fọ aṣọ yẹn We should kẹ wash máa múra ẹ̀ that sílẹ̀ garment. We kí la should ṣe prepare máa múra sílẹ̀ it. How fún do we prepare? múra sílẹ̀ yẹn That bí ẹ bá ṣe ń preparation, múra lójoojúmọ́ as you are preparing ẹ̀yin ò ní mọ̀ ṣe ni white yẹn á máa mọ́ sí your white will be i ló máa ṣe shining bí ẹ ṣe ń gbàdúrà bí ẹ ṣe ń gbọ́ ẹ̀kọ́ bẹ́ẹ̀ ṣe ń mú ẹ̀kọ́ lò as you follow white yẹn á máa the mọ́ sí doctrine. bí ẹ ṣe lọ Your white will kéde be ní shining gbogbo yẹn as you preach the white gospel. yín lẹ fi ń túṣe You are only using kójú that má to tì ọ́ wash nígbà your tọ́kọ white, bá máa for dé you not to be put into shame. Ṣé ẹ ti gbọ́? When we come, so ó ń bọ̀ it's coming. Jésù gan ń bọ̀nà Jesus is even Bàbá looking ń wọ̀nà. ahead. Ọjọ́ Father ìgbéyàwó. is looking ahead for that day. ẹ wo mo tún máa announce àwọn ọmọ kan láàrin yín láìpẹ́ And we wọ́n fẹ́ announce marry tún bá ti announce ẹ̀ báyìí people àti very àti soon bàbá àti that ìyá they will marry. wọ́n máa múra sílẹ̀ fún ọjọ́ And the father and the mother àbí will be bẹ́ẹ̀ kọ́ preparing for the great ojú everybody day. àtàná wo jẹ́ n parí wedding lẹ́yìn wedding a máa sọ̀rọ̀ lẹ́yìn wedding a máa sọ̀rọ̀ àbí tó bá jẹ́ pé wọ́n ló kàn gbọ́mọ rẹ̀ fẹ́ ṣègbéyàwó kí ló kù wo If you are the one, what will you do? wedding wà wájú o àbí bẹ́ẹ̀ kọ́ Preparing for something. bàbá máa múra ọmọ náà máa múra mo sì ní wedding lọ́nà mo ní wedding lọ́nà mo ní wedding lọ́nà Preparing
for our bó wedding. tilẹ̀ jẹ́ pé Though ayé ò ka ìgbéyàwó sí mọ́ the world does not recognize marriage torí anymore. ìgbéyàwó tá à ń ṣe nígboro lónìí Marriage, they are celebrating. ọmọ tó fẹ́ outside today. ṣègbéyàwó tó Somebody gba ìyàwó ẹ̀ dọ́là tó ti sùn lé girlfriend mọ́jú a bride that want to marry So, múra fún tomorrow but ìgbéyàwó. is still having affair with his so wọn kò with ní another túmọ̀ man kò ní the túmọ̀ day to his wedding day. kò ní túmọ̀ They've rubbish the marriage thing. obìnrin mi ń gbéyàwó ẹ̀ dọ́là ọ̀tọ̀ ní débi tó sùn mọ́jú So kò ní maybe túmọ̀. he's sleeping with another man a day to his ṣùgbọ́n wedding ilé ìdáhùn day. sọ yìí But what we are talking about bàbá here, ń wọ̀nà the father is looking tani ahead. mo ló ń wọ̀nà fún Jésù gan nígbà tó ń ṣe ara Olúwa ìkẹyìn Even Jesus, fún àwọn ọmọ lẹ́yìn when he was ó lè mi ò ní celebrating, mọ nínú aago yìí títí di pé breaking màá mọ́ bread nẹ́tẹ̀ tó with the ibi ìgbéyàwó ọ̀dọ́ àgùntàn láti mọ́ nẹ́tẹ̀ tó. I partake in the new one. wọ́n ń kó pọ̀ ní o I'm only combining. Kẹ́ ṣá máa bá mi lọ together. bẹ́ẹ̀. so nígbà tí bàbá bá dé When láti ṣègbéyàwó father fún ọmọ eventually rẹ̀ come to celebrate the marriage, o ìpele àkọ́kọ́ the first step tó kan ìjọ ni that concerns the tí a bá church, gbà wá sókè tán when we are transformed, ìgbéyàwó ọ̀dọ́ the marriage. èdè tó wá kàn mí ni pé The language I want to use there. èdè tí wọ́n lò yìí pé ogun ọ̀run ń ta lẹ́yìn tí wọ́n wọ white The yẹn language used, the host àwọn of tí people are following him with ìjọ rẹ̀ tó fẹ́ jẹ́ rẹ̀ rà his church, àwọn God, ènìyàn rẹ̀ his ní gbogbo people. bíbélì In the old Bible, pàápàá níwèé fi hàn most especially in tí ẹ bá Revelation, ti rí white tó mọ́ when you talk of ìjọ ló ń jọ bẹ́ẹ̀ white tó mọ́ ìjọ ló wọ white are pure white, immaculate, that is the church. so àwọn ló máa tọ̀lé lẹ́yìn wá They are the one that will follow him. tó ń wọ aṣọ ọ̀gbọ̀ wíwẹ́ torí àti fọ́ wà Because ẹ the jẹ́ kí tó dá yẹn padà tí ẹ bá bọ́ sí orí keje returning you to chapter 7, jẹ́ ń padà sí ìwé ìfihàn orí keje Revelation chapter 7. nígbà tí lẹ́yìn ọ̀kẹ́ méje ó lé ẹgbàájì ènìyàn nínú Ísírẹ́lì 144,000 láti rà people wọ́n padà that were redeemed in àwa rí àwọn ogunlọ́gọ̀ We see ènìyàn multitude ọ̀pọ̀lọpọ̀ of people, ènìyàn many people. nínú ìwé ìfihàn orí keje ni mò ń In kà yẹn o Revelation chapter After 7. this I tí ẹ bá bọ́ looked. síbi ẹsẹ̀ 15 or so yes lẹ́yìn After this I náà looked. yes And a vast host appeared, which no one could count, gathered out of every nation, from all tribes and peoples wọ́n and ti gbogbo languages. orílẹ̀-èdè wá Came yes These many stood nations. before the throne ẹ̀hẹ́n, and before the Lamb. ẹ̀hẹ́n. They were attired in white robes, wọ́n wọ̀ wọ́n ní kí ni wọ́n fi wọ̀ wọ́n o aṣọ wáì funfun white robe. with palm branches in their hands. ẹni tó kọ̀wé yẹn ń béèrè pé ta làwọn wọ̀nyí And the writer of this gbàtàn book bá a dá was lóhùn asking, who wọ́n are ní these àwọn people? wọ̀nyí That these people àti ìdí tí wọ́n fi white ni pé wọ́n ti fọ aṣọ wọn nínú kí ni o ẹ̀jẹ̀ were ọ̀dọ́. washed in the blood of These the are Lamb. these are they who have come out of the great tribulation yes and have washed their robes and made them white in the blood of the Lamb. ìyẹn ò ṣèjọ báyìí o àwọn ìjọ tó máa rí gbàlà nínú ìpọ́njú nìyẹn o Those are the people that will be saved. ṣùgbọ́n during the àwa tribulation. tó rí gbàlà báyìí For those of us that are àwa saved náà now, àti kọ́kọ́ fọ aṣọ wa nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ we àgùntàn first wash our clothes in the blood of the Lamb. nígbà tá a wẹ̀ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn When we tán were washed in the blood of the white Lamb, ló wá wà lọ́rùn wa báyìí our tá à ń wọ̀ clothes is on us white now. ló wà bẹ́ẹ̀ délé The white is lẹ́ there ń wọ̀ in the spirit. ó dẹ́sẹ̀ o tó bá wọ white bẹ́ẹ̀ kì í You are ṣe not dandan seeing when kì í you ṣòfin put pé on ká máa wọ white. white It's ká not a law that you must be going about with white garment. tó bá kàn láìkì ẹ̀ bíi tèmi If you like it, no mo ní kó o problem. ṣe kí mo ní kó o ṣe o lè láìkì ẹ̀ o mọ̀ pé mo láìkì ẹ̀ You don't know I like mo sọ white. fún ìyàwó mi láàárọ̀ mo ṣe jí I was mo telling fẹ́ my wọṣọ wife, my mo fẹ́ wife wọ this ṣẹ́ẹ̀tì morning. mo wá wà níbi wardrobe mi àwọn white ló tẹ̀léra wọ́n tẹ̀ tí mi rojọ́ mi pé white ṣáá ni mo mi wọ̀ mo wá bú sẹ́ẹ̀rì mo nìkan bú sẹ́ẹ̀rì mo á rọra mú eléyìí pé kán má tó sọ pé white nìkan ṣáá ni bàbá mi wọ̀ lónìí For them not to accuse me that I always put on white. so o lè láìkì ẹ̀ lórí mo láìkì ẹ̀ Like white garment kí or mi sì white sórí clothes. bed white bed sheet
anything white mo like ẹ̀ gan mo like ẹ̀ gan kódà kí mọ́tò mi white even white gbogbo car, ẹ̀ white kí bàtà mi everything white mo fẹ́ràn ẹ̀ gan. shoe. ìjọba kan wà ra bàtà white fún mi mo fẹ́ ṣàdúrà He mo fẹ́ did that. gbàdúrà Somebody brought me lóríṣiríṣi a white mo shoe. lọ́mọdé ìrọ́kàn mi I prayed for mo lẹ́mìí him. mímọ́ ló fi sí ọ. I said, it's Holy Spirit that put these in ẹ your o man. but ìyẹn ò ṣe òfin fún ìjọ That is not kẹ our máa law. wọ white our rule white for tí the ọlọ́run gbé sí wa lọ́rùn a ò fojú We are rí. putting on an invisible white garment. So bí a bá ṣe wá ń gbé ìgbé ayé pẹ̀lú olúwa As we nínú live ẹ̀kọ́ our life tá a mú ẹ̀kọ́ lò with white God, yẹn á máa and we are funfun following kí la máa ṣe doctrine. The white Kí la máa is ṣe? shining. shout hallelujah. So nígbà tí bàbá wa ń bọ̀ When láti he wó was ìjọba Késárì mọ́lẹ̀ destroyed, kí mo ló ń bọ̀ láti wá wó mọ́lẹ̀ kí tó máa lọ bẹ̀ Before àdúrà going, mi ni pé my prayer is, ó yẹ kí n ṣàlàyé ìgbà should tí wọ́n bá ń explain. jara olúwa ṣé nu bá kó pọ̀ I would have àdúrà done rẹ everything àdúrà mi ni pé My prayer olúwa á is, kà yín yẹ láti débi ìgbéyàwó ọ̀dọ́ God will count us worthy ẹni tí white rẹ̀ ò bá to be mọ́ the marriage kò ní débi ìgbéyàwó ọ̀dọ́ àgùntàn of the land. torí mo If mi ò ní your pẹ́ wife parí is apá dirty, kìkìdì mo you ń lọ will not be báyìí able to get there. èèkó kan wà What we are concerned ní about bíbọ̀ rẹ̀ in his coming, á gbé wa dìde he will raise up àwọn tá a máa gbé dìde yẹn those that will be raised. àwọn la máa ṣègbéyàwó ọ̀dọ́ They are the àgùntàn ones fún that will celebrate white wọn á mọ́ marriage of the ẹni land. pé adé Will be- púpọ̀ wà lórí rẹ̀ They are white. mi ò ní tú clean. You know àwọn they yẹn la are máa fún ní big, adé many crowns. àwọn ló ń bọ̀ wá ṣe àkóso lórí ilẹ̀ Those are ayé people that the crown will be given to. They are the one that come. mo ń wọ bó ṣe ń wọnú ṣọ́ọ̀ṣì láàárọ̀ yìí mo fẹ́ wá ṣe ìfilọ̀ fún yín bẹ́ẹ̀ ni mo mú ansẹt nítorí orí ansẹt yẹn ni mo I kọ àwọn wanted ìfilọ̀ to yẹn sí make an announcement this morning kí n while I tó was pa coming. mo ṣe wá ń bọ̀ ọmọ kan wá sẹ́ǹdì ó capture mi ó mú mi mọ́lẹ̀ gan Somebody mo láti sent dúró a díẹ̀ message to me. mo ṣe rí píṣọ bàbá SGLT ó mú mi mọ́lẹ̀ pé kí lè ọmọ Picture ìfẹ́ ìkan lára of àwọn that ọmọ mi man nínú mentioned. ìgbàgbọ́ ni ó wá sẹ́ǹdì ó wá sọ prophesy tí bàbá ti sọ tipẹ́tipẹ́ He was reminding us of a prophecy of that man for a very long wọ́n á gbé time. fọ́tò bàbá sí pé That orílẹ̀-èdè wa this nation, ìjẹkójẹ á pọ̀ nígbà tó bá yá that corruption will be so much. ṣùgbọ́n lẹ́yìn rẹ̀ mi ò ká tán mi After bàbá that- rè jẹ́ ìmọ̀ tèmi náà bá kọjá lọ báyìí kẹ́dẹ́dẹ́ rí fọ́tò mi lójijì ẹ̀ For dúró you to just see my mi bàbá rè family after my mọ́tìmọ́rọ̀ sùn níwọ̀n gbà díẹ̀ kékeré tí mo lò pẹ̀lú ẹ̀ with the little èmi ló ń time I ṣògùn spent fọ́ with bàbá him, I happen to be So, his interpreter. ẹsẹ̀ mi dúró bàbá rè ọmọ rẹ̀ ti wà láyé o ẹ̀yọ̀ kan tó bí ti wà His láyé o daughter is still alive, ó ti wà láyé o á ti lé ní 90 báyìí maybe over 90 years. mo ti sọ màmá tútù sọ I've said Torí it, tó bá and wuli I ló ń pọ̀ continue lálá to ẹ̀ say ni. it. bó ṣe jó òyìnbó yẹn Though ó he ìjẹ̀ṣà was- gbó lẹ́nu ẹ̀jú ẹ̀yìn tẹ̀ ń bí nílẹ̀ ìjẹ̀ṣà ibi náà náà bí o. He even understand the, ó tó the ó gbọ́ ìgbèrà tó bẹ́ẹ̀ tó jẹ́ pé òun ló túmọ̀ bíbélì sí èdè ìgbèrà The woman was the one interpreted Bible into Igbo tó wá fàyè ẹ̀ their ṣe language. That ó is wáyé her tó dáa life. ẹ̀ wáyé tó dáa kò lọ́kọ o débi pé No. òbí mọ She doesn't marry. ṣùgbọ́n ayé ẹ̀ ti jèrè ọgọ́rọ̀ But ayé ẹ̀ ti life jèrè ọgọ́rọ̀ win so many wàá lives. bímọ o wàá láyà o You will have wives. ṣùgbọ́n you will pé have ò láyà pé òbí mọ ayé ẹ̀ ò bàjẹ́ kí ló fàyè ẹ̀ ṣe ní pàtàkì kí ló fàyè ẹ̀ ṣe láyé most important. kí ló fàyè ẹ̀ ṣe What do you use your life for? wàá kọ́lé wàá ra lẹ̀ o. You will help you buy land. You do many things. ta ló gbé mi lánàá ẹnìkan gbé mi bọ̀ Somebody drive me yesterday ok ìgbà tí mo ń lọ ilé lálẹ́ while I was going home. olúwa tì mí lẹ́yìn ló gbé mi àwa ń lọ afẹ́ dóríta kájọlà tẹ́bà tí fẹ́ When we were dóríta about kájọlà to yìí get to ẹ̀rí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kàn Kajola Junction, ẹ́n there was a new building there. They were trying to roof it. ọmọ bàbá onílé yẹn ọmọ ẹ̀ kan The son of the owner Colleague of lòun àti that ìyàwó mi. house. The Wọ́n á ní- is a colleague of my wife. ilé bàbá Mrs. Faroe o I mentioned the name mo of ti the tẹ owner. òfin o ti tẹ ti wo àwọn ti mú gilé lórí ẹlòmíì ti They sold it àwọn off. ọmọ ti gbé kúrò lẹ̀ pẹ̀tẹ́sì ní tẹ́lẹ̀ náà o. Though Ẹ̀yin tẹ́ bá mọ̀ sold léyìn it tẹ́lẹ̀. before. èmi ti débẹ̀ báyìí Another one. akọ́lé ara lẹ̀
We build house. we ìyẹn buy náà and báyìí build ó tún lè house. dọ̀la kẹ́lòmíì tó rà kó That tún wo. one, another person may buy it in Kó tún future wo. and pull it down. bàbá ti sọ̀rọ̀ The man has spoken. bàbá ògùn níran ó ní àdúrà ká máa gbà fúnra wa ni pé olúwa má jẹ́ kí n ṣàṣeyẹnu rẹ̀ pé àwọn ìṣàṣeyẹnu láyé ó ní kò sẹ́ bẹ̀rẹ̀ ó ní ṣùgbọ́n fi sádùá olúwa jọ̀ọ́ má jẹ́ kí n ṣàṣeyẹnu But for rẹ̀ not to be too much. má jẹ́ ká ṣe nù ẹ pọ̀ o. Don't let your wastage be too tó much. fàyè ẹ ṣe fún Jésù ló ṣe What pàtàkì you use your life for. gbogbo eléyìí tá a This kó world, ká that is for Jesus. àṣẹnu ní o Matter most. tiẹ̀ wá dẹ̀ lè jẹ́ rẹpẹtẹ o ṣùgbọ́n lórúkọ Jésù sọ bẹ́ẹ̀ mi ò ní ṣàṣẹnu Pray rẹpẹtẹ that your own wastage will not be more. olúwa má jẹ́ ṣàṣẹnu rẹpẹtẹ wí Help bẹ́ẹ̀ me not to waste more. ràn mí lọ́wọ́ kí mi débi ìgbéyàwó ọ̀dọ́ Help àgùntàn me to get to the Má marriage jẹ́ n wáyé covenant. asán. Help me not to come má to jẹ́ ń this wáyé world. ìpángolo Help me not to come to má this jẹ́ ń world. wáyé yẹ̀yẹ́ má jẹ́ ń wáyé ikú olúwa jẹ́ ìdẹ́bi ìgbéyàwó ọ̀dọ́ àgùntàn. Get to the marriage of the Lamb. Shout Eke hallelujah. hallelujah. So tẹ́ bá wá ń sọ pé When you àwọn are tó ń saying, tẹ̀lé lẹ́yìn wọ white those who are following him are with white. àwọn ẹni ìràpadà Those are the redeemed. àwọn èèyàn rẹ̀ His people. tí wọ́n ti bá ṣe ìgbéyàwó ọ̀dọ́ àgùntàn That's tó ń bọ̀ wá marrying jọba láyé are now coming to rule in this world. àwọn lẹ́ ń wò ní lórí kẹ̀kẹ́ tó tẹ̀lé lẹ́yìn They are the one you see that ẹṣin follow him. tó tẹ̀lé lẹ́yìn yẹn òun gan aṣọ ìgúnwà rẹ̀ ló wọ̀ His garment of honor was upon him. ẹ wá mọ̀ díẹ̀ tó fi lẹ́jẹ̀. You will know why that garment is Shout stained with blood. hallelujah. Shout Okay, hallelujah. hallelujah. Jẹ́ kí n mú díẹ̀ díẹ̀ kó lè yé wa. Let me take it little by little. Ìwé Let Júdà that ló understand. sọ̀rọ̀ kan. Olúwa ń bọ̀ pẹ̀lú ẹgbẹẹgbẹ̀rún lè fi The Lord túmọ̀ is coming àwọn with tó gorí thousands kẹ̀kẹ́ yìí. of Júdà people. ẹsẹ̀ kẹrìnlá ẹsẹ̀ kẹrìndínlógún. Jude Bíbélì ló ń verse túmọ̀ Bíbélì. 14 to 15. Jude. Jude àwọn wọ̀nyí pẹ̀lú ní Enoch bẹ́ẹ̀ ni ẹni keje láti ọ̀dọ̀ Ádámù sọ Bẹ́ẹ̀ni. tẹ́lẹ̀ fún wípé kíyèsí Olúwa ń bọ̀ pẹ̀lú ẹgbẹẹgbàárún àwọn ènìyàn rẹ̀ mímọ́ ó ń bọ̀ pẹ̀lú àwọn wo ẹgbẹẹgbàá àwọn ènìyàn rẹ̀ mímọ́ láti ṣe ìdájọ́ gbogbo ènìyàn. tẹ̀lé bẹ́ẹ̀ yẹn. Ó ń bọ̀ àwọn èèyàn rẹ̀ mi máa ń tẹ̀lé ń He's bọ̀. coming. His saints. Àwọn èèyàn mímọ́ rẹ̀ ń tẹ̀lé ń His bọ̀. saints is following him. Psalm 50 Orin Dáfídì orí àádọ́ta. Psalm 50 Orin Dáfídì torí orí ẹ̀ àádọ́ta. tí mi ò bá tẹnu mọ́ If I didn't emphasize, kò ní yé eyín dáadáa you will pé not understand. bóyá ẹ̀kọ́ agbárí mi ni pé Maybe I'm only àwọn tó gun ẹṣin lẹ́yìn rẹ̀ tó wọ white yẹn bóyá èmi ni mo kàn ró bẹ́ẹ̀ Maybe mi ò ró I bẹ́ẹ̀ think ẹsẹ̀ about karùn-ún it. I didn't think ẹsẹ̀ that way. kẹfà. Gather to me my consecrated ones, who made their covenant with me by sacrifice. Àwọn tó fi ẹbọ bá mi dá Jẹ̀mú. ẹbọ wo la fi ń bá Ọlọ́run dá má jẹ̀mú What sacrifice ẹbọ we ìràpadà use as a covenant with sọ him? òyìnbó ẹ̀ The òyìnbó sacrifice jẹ́ kí Yorùbá of gbé covenant. jẹ́ kí Yorùbá kó gbé àwọn ènìyàn mímọ́ mi jọ sí ọ̀dọ̀ kó mi jọ sí ọ̀dọ̀ mi. Gather àwọn tó fi ẹbọ bá mi dá Àwọn májẹ̀mú tó jẹ́ pé wọ́n ti wọ májẹ̀mú pẹ̀lú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn pẹ̀lú ẹbọ mi tí wọ́n gba ẹbọ mi gbọ́ tí wọ́n fi ẹbọ mi gbé ní ayé kó wọn jọ. Tẹ́ bá wa ń kabẹ̀ yẹn ẹ́ rí i pé ó ń bọ̀ ìpadàbọ̀ Olúwa ni ọ̀wọ́ náà ń jó níwájú rẹ̀. Ọlọ́run wa ń bọ̀ Ó ń bọ̀. yóò sì dákẹ́ iná yóò sì máa jó níwájú Ó ń rẹ̀ bọ̀ wá ṣe ìdájọ́. èfúùfù líle Ó yóò ti sì tó. máa jà yí Ṣùgbọ́n ẹ wá káàkiri. kó ènìyàn mi jọ. Gathered my people. Àwọn àwé wọnú ẹbọ Jésù o. Enter into his offering, his Pé kíní ẹ̀ kí o sacrifice. jẹ́ kí n gbọ́ lẹ́nu ẹ̀ nísìnyí. Ẹbọ Jésù tó fún. Òtítọ́ fàṣẹ pẹ́ mi. Tó tó fún. Mo di pípé nípa ẹbọ kan tí Jésù ti rú fún mi. Ó tó fún ọ. Ó tó. Is that sacrifice O lẹ́bọ̀ gbé mọ́. enough for you? Wọ́n mà ní kó o pọ́n mẹ́rin fọ. They said you should fetch water. Wọ́n mà ní kó o pọ́n mi sílé. They said you should sprinkle water. Ẹnìkan máa tó máa lé ìpàdé ẹni títì lọ́la yìí pé lọ bó ṣe ń lọ yẹn lọ rẹ̀ já dédé kó máa pè káàkiri kó máa pè káàkiri máa pè káàkiri máa pè káàkiri ogun tó ń bá ọjà yẹn á lọ. That battle will be over Wàá dẹ̀ rà and you will do that. wọ́n ní kí n rà á nì. They said I should do it.
tẹ́bọ̀ Jésù bá tó fún ọ. If the sacrifice of Kò sí ìkẹtẹ́ ẹnikẹ́ni tún lè yàn. Tán bá ti yan kíní kan fún ọ tó o ṣe abọ̀rìṣà ni ọ. Àdúrà yìí máa gbà mọ́jà ẹ abọ̀rìṣà ni ọ. Ta òróró sórí ọjà rẹ abọ̀rìṣà ni ọ. Sprinkle your market or your goods with oil. You are an idol worshiper. Tí mo bá announce lórí rédíò. If I should announce that we have retreat here, kálukú máa bọ̀ pẹ̀lú omi. that everyone should come with water. Bí máa gbà wá. Àbí kí mi ṣe filẹ̀ ẹ pé. This place cannot ṣá máa bọ̀ contain pẹ̀lú òróró rẹ. or just come Àbí kí n with sọ your pé bottle of máa oil. bọ̀ òróró wà ń bí tá a ti yà sí mímọ́. There are anointed oil Tó here. o bá ti dọ́wọ́ ẹ. Once Atamátàsé you get to ni. it, it's very powerful. Abọ̀rìṣà kí ni mo pè é. Idolater. Àwọn yẹn ò nínú ẹbọ Jésù. Those people who are Ọba not Jésù fi ẹbọ dá máa those who jẹ. make covenant with Jesus, Kí mo ní wọn ò ṣe. they are not partaker. Wo kọ́ọ̀pù ló wà lórí tébù mi yẹn. This Omi is ló wà ń the bẹ̀. cup. There is O water lè in mú it. mi tó bá wù ẹ́. And you can drink water Omi as ṣe you pàtàkì. like. Wà á rí pé Water láti is jọ́ very tàbí bẹ̀rẹ̀ important. ló aró yẹn màmá àṣẹ lódì kankan. Màmá àṣẹ lódì kankan. Mo ṣe ń jí láàárọ̀ jí oorun ọ̀fẹ́ kù mí. Mo gbé ara mi ti gbẹ omi ò sí ń bẹ̀. Omi ni mo tètè wá lọ omi gbígbóná omi wọ́n gbígbóná ni mo dẹ̀ máa ń mu. Dehydrated. Then Omi ni mo wá lọ gba mo mú mi lára mi tó balẹ̀ mo rò pé kankan ló ń ṣe mí àti ẹ̀kọ́sùn tó ṣe mí omi ni mo need. I need just water. Omi dá afárá Water is very good omi for our amọ̀ body. àáfẹ́ wẹ̀ You drink water. Kì í you ṣomi bath with it, àdúrà. not, spiritual agbada mi tí wọ́n ní ká wẹ̀ nínú rẹ̀ tí ẹ kà dé fẹ́tù ọ̀rọ̀ Ọlọ́run kí ni mo pè o water. The word of God. kí ni mo pè The o word of God. omi kọ́ ní ìyè Water is not life. Jésù ní ìyè Jesus is life. ta ní ìyè inú ẹ̀jẹ̀ Jésù ní ìyè wà. It is in the blood of Christ that life resides. Inú ẹ̀jẹ̀ Jésù ní In ìyè his blood, wà. eternal life is. Torí tí a bá yà bàrà kò ní yé wa. If you don't Wọ́n fi accept, ẹbọ you don't understand. bá mi dá Make kí ni mo covenant pè with é. me to sacrifice. Àwọn yẹn lógún tó máa tẹ̀lé They are Jésù the wá. hosts that follow Christ. Ṣé ó ti yé wa bẹ́ẹ̀ Do yẹn? you understand? Tó bá yé wa pàtẹ́wọ́ fún If you Jésù olùgbàlà. understand, clap for Jesus. Hallelujah. Hallelujah. Olórí ogun fúnra ara rẹ̀. The captain himself, Ó wà lórí ẹṣin níwájú. he is upon Wọ́n the wá ní horse, aṣọ rẹ̀ pupa. and the wife Bolórí. spotted. Àìsáyà Where 63. did he get that? Bolórí aṣọ Isaiah pupa. 63. Bolórí. Where did he get Bíbélì ń that? sọ̀rọ̀ yes. Bolórí oya mo ti fólẹ̀ o. ta ni eléyìí tí ó ń ti Édómù wá Ta ni eléyìí tó ti Édómù wá? tí òun ti aṣọ àrẹ pọ́n láti Bósra wá Òun àti aṣọ ààrẹ pọ́n aṣọ rẹ̀ pupa. His garment red. Máàkà. èyí tí ó lé ògo nínú aṣọ rẹ̀ èmi ni ẹni tí ń sọ̀rọ̀ lé òdodo Mo wá dáhùn pé Àìsáyà ríran ni o. Ta ni eléyìí? Just a kind of vision. Náà ń dá lóhùn nínú ìran yẹn. Èmi ni ẹni tí ń sọ̀rọ̀ The ní. one speaking. tí ó ní ipá láti gbàlà Tó ní ipá láti. Abba to save. nítorí kí ni aṣọ rẹ̀ fi pọ́n Àṣà wa Tí a- bẹ̀rẹ̀. Kí ló dé tí aṣọ rẹ̀ pọ́n? tí aṣọ rẹ̀ wọ́n ní fi dàbí ẹni tí ń tẹ ohun èlò ìfúntí Ó wá wáìnì dàbí pé òun tẹ wáìnì. èmi nìkan ti tẹ ohun èlò ìfúntí Náà wá dàbí wáìnì pé èmi nìkan mo tẹ ohun èlò fún ti wáìnì nínú ìbínú mi. àti nínú àwọn ènìyàn Mo tẹ ẹnìkan- àwọn ènìyàn ẹnìkan ò bá mi pẹ̀lú mi. tẹ̀. No one. Nínú ìbínú mi ni mo tẹ̀. nítorí èmi tẹ̀ wọ́n nínú ìbínú mi Bẹ́ẹ̀ni. mo sì tẹ̀ wọ́n mọ́lẹ̀ nínú ìrunú mi Bẹ́ẹ̀ni ẹ̀jẹ̀ wọn sì ta sí aṣọ mi ẹ̀ṣẹ̀ wọn ta sí aṣọ. mo sì ṣe gbogbo ẹ̀wù mi ní Ẹ̀fìrí àbàwọ́n tó mọ́ ó pupa yò. nítorí ọjọ́ ẹ̀san bẹ lé àyà Torí mi ọjọ́ ẹ̀san ni. ọdún àwọn ẹni ìràpadà mi Ọjọ́- ti dé Ọdún àwọn ẹni ìràpadà. Ọdún wọn dé. Ọdún wọn dé. Ọdún wọn dé. Ọdún ìdásílẹ̀. padà ẹlẹ́ṣẹ̀ padà ọdún ìdásílẹ̀ ti dé padà ẹlẹ́ṣẹ̀ padà. Ọdún
àwọn ènìyàn mi nìyẹn. That is the feast. Ọdún wa ọdún ìjọba ẹgbẹ̀rún ọdún tí a máa fún wa ní adé láti ṣe àkóso. For us to rule. Ẹ̀kọ́ tí bàbá wa kọ́ wa nìyẹn. That is Ó what sọ kọ́ wa tó jẹ́ pé ó fi gbélé ayé rẹ̀. he taught us, and that was Ó what ní he Iléṣà used lòun for ti ń us. bọ̀. He said, Ó ní I'm coming to Nàìjíríà rule lòun in ti this- máa jọba ní ọdún àwọn èèyàn mímọ́. in this country in the time when Ó tó he fi said kọ́ he wa. will be ruling. Fún ọdún That wa was ń what bọ̀. he taught us. Our Ṣùgbọ́n ká tó sọdún yẹn But before ká that tó bọ́ sínú ìjọba before we Jésù enter into the kí a tó kingdom bọ́ of sínú Christ ìjọba Jesus, Jésù before entering into the Jésù kingdom, olórí ogun ajagun Jesus the á captain tẹ will ìfúntí fight. He will press the ẹ̀jẹ̀ atasi ní aṣọ wine, ẹ̀jẹ̀ àwọn wò. and the blood will be sprinkled into his clothes. Bíbélì sọ púpọ̀ àwọn tó máa kóra wọn jọ pọ̀. Bible told us of all those who will gather themselves Tí ẹ bá together. tiẹ̀ lọ sí Joel orí kẹta In Joel chapter 3, wọ́n sọ bí tán máa kóra wọn jọ pọ̀ sí. he mentioned where they will Gbogbo gather. orílẹ̀-èdè àgbáyé. All the nation of the world. Bàbá náà túmọ̀ rẹ̀ bàbá And the Paul náà man sọ of díẹ̀. God told us Ìwé the ìfihàn meaning. sọ dáadáa. Revelation mentioned Wọ́n á kóra wọn jọ. they will gather. Nígbà tí bàbá Sakaraya náà máa sọ. When Zechariah will talk about Ìyẹn ni it, mo ní wọ́n máa sọ fún orí òkè Olífì báyìí. And Àwọn ẹsẹ̀ yẹn ẹ̀kọ́lẹ̀ máa délé ká. Mo ti dé the last point. Mo ti dé the last point When nínú you get àkọọ́lẹ̀ to- ọwọ́ when you yín. get home, Ẹ̀kọ́lẹ̀ máa délé ká. just right there. Wọ́n ti down. gbé sórí fọ́nrán fún yín ó dẹ̀ wà nínú àkọọ́lẹ̀ ọwọ́ yín. Àwòrí òkè Olífì You báyìí. will be upon Mount Olive. Lẹ́yìn òkè Olífì yóò pín sí méjì. That the mountain will crack. Àfonífojì kan And yóò wà separate níbẹ̀. into two. There will be a valley. Àfonífojì kan yóò wà A níbẹ̀. valley will be there. Àfonífojì méjì dò. The valley of ọ̀pọ̀lọpọ̀ ní àfonífojì ìdájọ́ nítorí ọjọ́ Olúwa kù sí dẹ̀dẹ̀ Ọjọ́ ẹ̀san. ní àfonífojì ìdájọ́. Ọjọ́ ẹ̀san. of revenge. Wọ́n á kóra jọ pọ̀. They will gather. Kódà omi tó pín ayé sí méjì ó máa gbẹ. The water that divide the world into two. Ogun àwọn will be dry. Russia, ogun àwọn China àti The ogun àwọn US àti Britain gbogbo wọn máa wá. army of all those Ẹni máa countries, darí ogun they yẹn. will call. The Èmi ni mo pè ní Késárì òbí bẹ́ẹ̀ ni pè captain láṣọ́ni. of that battle, Olórí ìjọba ayé ìgbà yẹn ló máa darí the ogun yẹn. ruler of the then world, Òun ló máa darí ogun yẹn. it will be Wọ́n á the kó emperor, gbogbo èlò the ogun emperor that will be wọn ruling there. pé Will be their captain. ẹnìkan ń bọ̀ wá gbá ìjọba wa gbà. Ẹnìkan ń bọ̀ tó fẹ́ wá gbá ìjọba wa gbà tó máa wó ìjọba wa mọ́lẹ̀. Ẹ jẹ́ ká lọ kó neutron bomb gbogbo neutron bomb atomic bomb wọ́n Nàìjíríà ti máa ní. Nigeria will see how Gbogbo they are. orílẹ̀-èdè ló máa ní. All Wọ́n ti mi nations bá of Russia the àjà. world. Jésù ni wọ́n prepare ẹ̀ fún. They are preparing all Wọ́n the dẹ̀ máa weapons. gbógun tí onígbàgbọ́ tó bá wà ń bí lẹ́yìn And they will Jésù. wage war against Jesus. Ogun yẹn ti ń lé mọ́ wa báyìí. Ẹni tí ò bá lọ ojú ẹ̀ máa rí mọ̀ bó. Go with trumpet. Ojú wa máa rí báyìí o. They will. So wọ́n kí wọ́n mú dúró rẹ o. Bẹ̀tẹ̀ ẹni tí ò bá gbàgbà sókè lọ. If you fail, Ojú ẹ̀ máa rí mọ̀ bó. if you fail to go with the trumpet, then Ara wọn lógun lọ́gọ̀tẹ̀ kàlẹ́ kan. Tọ́ among máa them pa are those multitudes. wọ́n á pa wọ́n náà ìpàkó. They will kill them mercilessly. Ṣùgbọ́n wọ́n á dúró ti ẹ̀jẹ̀ Jésù But they will síbẹ̀. stand with the blood Ogun of lọ́gọ̀ God. ni wọ́n ní gbogbo orílẹ̀-èdè They are àgbáyé. multitude. Ọ̀kẹ́ méje ó lé ẹgbàá jìtẹ̀ orí bẹ̀ yẹn. 144,000. Inú Ísírẹ́lì ni Ísírẹ́lì tí ò gba ẹnikẹ́ni gbọ́ lónìí. Wọ́n á ní Jésù ní Olúwa. Ọlọ́run rí sáàfù 144,000 tó máa rí gbàlà. Wọ́n lè jù bẹ́ẹ̀ lọ. They may be more than that. Torí Abraham. Because of Abraham. Pẹ̀lú ogun lọ́gọ̀. With Nínú those ìjọba multitudes. èṣù yẹn In that làwọn yẹn máa rí gbàlà. ruling of the emperor, that is of that satanic person, Ṣé o ń gbọ́ those mi? people will be saved. So bàbá wa wá dé Our father will now láti come gbé ìjọba kalẹ̀. Wọ́n kúra wọn jọ pọ̀ establish his kingdom. fẹ́ bàjá. They will gather to fight him. Tẹ́ bá lọ kà á If you read gbogbo ìsọtẹ́lẹ̀ all láti those Daniel bẹ̀rẹ̀. prophecies, Kódà Daniel- Nebukadnesari rí ìran yẹn. even Ẹ máa if pàdé Nebuchadnezzar nínú ẹ̀kọ́ mò ń ka Daniel lọ saw báyìí. that vision, Mo máa parí orí kẹfà láì máa bọ́ Go sórí and keje see orí the book of kẹjọ. Daniel, Gbogbo ẹ̀ mo chapter máa mò ń tú lọ. Mò ń tú lọ ẹ̀yin tí ò sí ń lè ṣà. Ẹ máa wò mí those who lórí are not in fọ́nrán. this town, you can Go online. view it online. Go online. Go to GCLG Media. That is where you can get You will it. see it on YouTube. You can watch us when the Bible study is going on Ẹ lè Tuesdays, wò wá nígbà tí à ń ṣẹ̀kọ́ and you lọ́wọ́. can go there anytime. Ẹ sì lè lọ síbẹ̀ nígbà tó bá wù yín láti wò. Kẹ́jà jẹyó. For you to be filled, Olúwa máa bọ̀ wá. satisfied. May God feed us. So mo kàn ní kí n ṣe àlàyé yẹn pé Just to explain, nígbà tí tó bá dé láti ṣe ìjọba when olórí he ogun eventually come to rule, the Daniel captain, wọ́n ní à á ṣẹ́ wọn láì sọ́wọ́ they will be wọn ò broken ní fọwọ́ without kàn wọ́n hand.
òkúta kan ń bọ̀ látòkè A stone is yóò coming from jálù above. jọba yẹn Drop on that àádáwó kingdom, kan wò kan and that kingdom will be ruined. ẹsẹ̀ ló ti máa jálù kì í ṣorí. It will hit that kingdom. ìyẹn ni pé ìjọba tó kẹ́yìn ìjọba alásopọ̀ ìka ẹsẹ̀ mẹ́wàá tó dàpọ̀ mọ́ àmọ̀ ìka ẹsẹ̀ mẹ́wàá ìjọba tó kẹ́yìn ní ayé irin ní Róòmù irin ní Róòmù irin ní Késárì Roman and iron. ó yí pọ̀ mọ́ erùpẹ̀ Means of Daniel mingled kejì mọ̀ túmọ̀ with yẹn. clay. irin yí pọ̀ mọ́ erùpẹ̀ Iron with combination ebẹ̀ of lókúta tẹ máa bà sand. That is where the òkúta stone yẹn á wá will dé hit it, ńlá and the stone will become big sí gbogbo àgbáyé. in the whole world, that will fill the whole world. so ìkójọpọ̀ The gathering. ọjọ́ Olúwa ìṣọjọ́ dáadáa Day of the Lord is not a good day. pé Jésù ń bọ̀ ọjọ́ That burúkú ni Jesus is coming is not a good day. ọjọ́ ìbínú ni It's a day of wrath, dání a day of fire, ọjọ́ iná ni a day of fire, ọjọ́ wàhálà a ni day of trouble. wàhálà ò ní bá yín o. May you now encounter trouble. jẹ́ ìlú ẹsẹ̀ méjì kí n pàdé. Let me use just 2 verses. When mo ti Jesus sọ fún yín kẹ́ pàdé mi lábẹ́ ẹ̀wọ̀n ẹ̀kọ́ tó. told you, meet me next time. Tẹsalóníkà kínní 1 sorry Thessalonians, orí Tẹsalóníkà kejì orí ìkínní ẹsẹ̀ ìkẹfà 2 sí ẹsẹ̀ Thessalonians chapter 1 ìkẹjọ. verse 6 bí ó to ti 8. jẹ́ pé ohun òdodo ni fún Ọlọ́run bẹ́ẹ̀ ni láti fi ìpọ́njú gbẹ̀san lára àwọn tí ń pọ́n yín lójú. Ọlọ́run bọ̀ God láti fi coming ìpọ́njú gbẹ̀san to àwọn tó ń pọ́n yín lójú nígbà wo. with Máa kà. affliction Àti fún of the ẹ̀yin tí people à ń that pọ́n afflict lójú. you. ẹ̀yin tí ojú ń pọ́n lónìí Those who Ìsinmi have been pẹ̀lú ẹ̀yin tí wà. wàhálà bá Those lónìí who are in trouble ìsinmi today, wà fún there yín is a rest for sọ you. bẹ́ẹ̀ ìsinmi wà fún mi. Tell yourself wà fún mi. there is Eo. rest for me. Ìsinmi wà fún mi. ìgbà wo ni ìsinmi yín á dé lẹ́kùnrẹ́rẹ́ yes. Nígbà ìfarahàn Jésù Olúwa láti ọ̀run wá nígbà tí Jésù bá farahàn láti ọ̀run wá nínú ẹ ọ̀wọ́ sì- iná pẹ̀lú àwọn áńgẹ́lì alágbára àwọn rẹ̀. alẹ́gẹ̀dẹ̀ alágbára rẹ̀ ẹ̀yin á ní ìsinmi Amen. á pọ́n àwọn kan When Jesus lójú comes, some people will be afflicted. Ẹni tí yóò san ẹ̀san fún àwọn tí kò mọ Ọlọ́run wọ́n á ṣe ẹ̀san fún àwọn ìkà He tí ò will mọ̀ lọ. remain. tí wọn kò sì Ṣé gbà èwo ló ìrere fẹ́? Jésù Olúwa wa èwo ló gbọ́. fẹ́ o ti wá pàdé ọjọ́ mẹ́rin You are ìsinmi here ló ń fẹ́ all these minutes. àbí ẹ̀san lára Do rẹ̀ you want rest or you want God to avenge? Ọlọ́run á gbẹ̀san ara àwọn tí ò gba Jésù náà ti máa gbẹ̀san Ungodly, that God will gbogbo avenge. tó ń bá ṣe sí ọba yìí pátápátá Whatever I do tí mo bá unto you, lọ bá Jésù tí Jésù bá ti dáríjì mí kò sẹ́san lára mi máa dẹ̀ bá ọ làjà mo wá ń bá ọ làjà tó wàá gbà làjà ìwọ ló mọ̀ ìwọ gan ara yẹn náà ti máa gbẹ̀san ìwọ gan ló rọrùn you insist on the, Mo ṣẹ̀ ọ́. that the fight you continue, Má bínú, then bàbá. that is your own má problem. bínú má bínú má bínú má bínú má I will bínú only mi ò mọ̀ kó máa rí bẹ́ẹ̀ I will ó rí reconcile bẹ́ẹ̀ with you. mi ò lè gbà láéláé If you ọ̀run ló fail máa to yanjú ẹ̀ accept ọjọ́ that, tètè gbà that is your own tó o problem. bá gbà You better ọ̀rọ̀ ara accept iná now. ti máa gbẹ̀san Then Ọjọ́ Jesus tètè will gbà. change of you. tètè gbà ó. You better accept now. má bínú jọ Please ó kàn sí forgive mi ò mọ̀ mi ò rò bẹ́ẹ̀ No, I don't think it that way. ó dà mo kàn mọ̀ọ́mọ̀ ni All right, I intentionally did torí it pé inú mi ṣókùnkùn because I'm in darkness. mi ò mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe mi ò mọ̀ jù bẹ́ẹ̀ lọ nígbà What I náà want to do, I don't know any Mi ò other mọ̀ jù thing. bẹ́ẹ̀ I lọ. want to do that. gbogbo ibi tẹ́ ẹ fẹ́ nu ń gbóbì ṣé ẹ mọ̀ jù bẹ́ẹ̀ lọ nígbà náà When you ẹ̀yin go tó ń into yálé a wòlíì ṣé ẹ mọ̀ jù bẹ́ẹ̀ lọ nígbà those who náà are going to prophet in those Eo. days, do you know more than ẹ̀yin that? tó ń lọ ní aṣẹ́wó Those ṣé ẹ who are mọ̀ jù going bẹ́ẹ̀ lọ to nígbà a náà brothel, do you know more ẹ̀yin than tó ń that? day? ṣẹ́yún ṣé ẹ mọ̀ jù Those bẹ́ẹ̀ lọ who are nígbà náà bored, do you know more than that day? ẹ mọ̀ jù bẹ́ẹ̀ You lọ don't know more than that. àkàmẹ́yẹ gbẹ́rẹ́ tó wà lórí Thousands of physicians in ṣé ẹ mọ̀ jù here. bẹ́ẹ̀ lọ ni. Do we know more than that? mo tún fúnra yàtọ̀ sí àwọn tí bàbá ṣe èmi gan ṣe kan Apart fúnra from rà the mí one my father did for me, èmi I gan ṣe did kan my fúnra rà mí own. tí mo fi ṣe bèbè. ṣé mo mọ̀ jù bẹ́ẹ̀ lọ Did I know more than mo that? gbé lẹ̀ báyìí mo ní ká máa ṣe bèbè said they sí should wọ́n dẹ̀ ṣe continue. bèbè sí ṣé mo mọ̀ jù bẹ́ẹ̀ lọ. Cutting me. ìgbà ìmọ̀ yìí olúwa ṣe kéne Unknown time. ẹ kọ́ lọ́rùn gbàgbé Let God forget. ìwọ náà gbàgbé ẹ̀ And bí you èdè too màmá mi forget it. gbàgbé ẹ̀ Forget it. gbàgbé Forget gbàgbé it. ẹ̀ Forget gbàgbé it. ẹ̀ Forget gbàgbé it. ẹ̀ Forget gbàgbé it. ẹ̀ Forget it. God is not dwelling in your past. Ọlọ́run ò sí ní ipa tirẹ̀. kò ní wáyé mọ́ nínú ayé mi. kò ní wáyé mọ́. mo wí pé kò ní wáyé mọ́. lórí ayé mi kò ní wáyé mọ́. sọ sókè pé. àtijọ́ nìyẹn ọjọ́ rere mi lóde.
olúwa má gbẹ̀san lára mi o. God, don't avenge of me. kọjọ́ búburú lọ má jẹ́ kọjọ́ búburú ó wáyé mọ́. Never allow evil day to ọdún come. ìsinmi nígbà ìpadàbọ̀ rẹ àdúrà lórúkọ Jésù. By the time you